Ìyálájé ti dé o aláyọ̀. Fúnkẹ́ Ìyálájé ti dé. Pèdèpèdè tó méde pè níwájú elédè tó gbèdè lọ́wọ́ melédè tó fi kọ́ melédè jẹ́. Ìyálájé mi Fúnkẹ́ o. Sọ̀rọ̀sọ̀rọ̀ tó mòye o. A fẹ́ gbọ́ ẹ yàtọ̀ sáwọn gbàǹtù ẹ̀yọ̀ bàbá wọn lẹ jẹ́. Yàtọ̀ sáwọn gbàǹtù ẹ̀yọ̀ bàbá wọn lẹ jẹ́. Níbi ká sọ̀rọ̀ kó dáńtọ́ ẹ̀yin màlẹ́ ní. Níbi ká sọ̀rọ̀ kó mọ́ ọpọlọ wá ẹ̀yin màlẹ́ ní. Ìyálájé mi o alára o. Ìyálájé ni o pé kẹ́ máa wá. Ó ní kẹ́ jẹ́ ká pàdé lórí ìkànnì yìí o. Èmi àti Dr. Michael o Michael o Bàmí Ọlágúnjú ó ní kẹ́ máa bọ̀. Onífà gọ́gù lóní kájọ wá ẹ jẹ́ ká sọ̀rọ̀ àsọyé pọ̀ lórí ìkànnì yìí o. Lórí ìkànnì Ìyálájé mi Fúnkẹ́ o. Ọmọ wọn ní sàgé ọ̀rọ̀ gbẹ àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá o. Kò mà sẹ́ni tó lè mọ̀ pọ̀ bí ò bá sọ lọ́mọ o. Ìyálájé àti Dr. Michael àwọn sani. Náà lè ṣe o, náà lè ṣe. Ìyálájé àti Dr. Michael àwọn sani. Náà lè ṣe o, náà lè ṣe. Ọ̀rọ̀ lórí ìgbéyàwó àwọn ni o. Lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àwọn ni o. Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àwọn ni o. Lórí ohun tó ń trendy lágbàáyé àwọn ni o. Ìyálájé àti Dr. Michael ló ní kẹ́ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́. Ẹ máa bọ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́. Bàmí Moses Abiodun Òjó ló ní wípé ẹ jẹ́ ká yọ o. Ẹ mú kalẹ̀ sílẹ̀ ẹ wá gbọ́ wa o. Ọ̀rọ̀ tó dáńtọ́ ọ̀rọ̀ tó kún ọ̀rọ̀ tó mọ́pọlọ wá tó mú làákà ìdání. Ẹ mú kalẹ̀ sílẹ̀ jẹ́ ká jọ gbọ́. Dr. Moses Abiodun ọmọ wọn ní Ìgbàjọ. Òjó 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 orílù o òjó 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 ọlọ́pọ̀lọ́ pípé lónìí kẹ́ máa bọ̀. Ọmọ wọn ní Ìgbàjọ mo bá ròde àtàtà. Òun àti Ìyálájé o náà ṣètò yìí wọ́n ní kẹ́ ẹ̀ máa bọ̀ wá èèyàn lọ́pọ̀lọ́ pípé ká sọ̀rọ̀ kó dáńtọ́ ká dẹ̀ tún fa kó mú òkun yọ. Ẹ máa bọ̀ Bọ́lá White Fúnkẹ́ tantan o pé kẹjẹ́ ká máa gbọ́ Fúnkẹ́ Ìyálájé lórí Facebook lórí Instagram lórí YouTube àti lórí Twitter wọ́n tún wà lórí TikTok Fúnkẹ́ Ìyálájé. Ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ gbọ́. Fúnkẹ́ Ìyálájé o ìwọ lọ̀rọ̀ tí wọ́n sọ. Ayọ̀ lèdì àsìkò yìí o. Ọmọ Yorùbá tó dáńtọ́ ló ní kí n máa ké tantan. Òun àti Dr. Michael Ọlánà ní kí n máa pariwo pé ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká wá gbèsò. Fúnkẹ́ Ìyálájé ló ní kí n máa ké tantan. Òun àti Dr. Moses Abiodun Òjó wọ́n ní kẹ́ máa gbọ́ lórí ìkànnì tá a wá lórí ìkànnì Ìyálájé ìyẹn Fúnkẹ́. Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Ìkànnì àgbọ́dùnú o. Ẹ máa gbọ́. Ìkànnì àgbọ́dùnú o. Ẹ máa gbọ́. Ká
sáré ẹ wá gbọ́. Bọ́lá White Bọ́lá mi mò ń pariwo, Alájọkẹ́ Òòṣà ló ń pariwo lọ́wọ́. Ẹni tí ó mọ̀ mí ó lọ gbé náà wá, kó wá wá lóyún lòun àbọ̀lì bèbí tó ń gbọ́ lọ́wọ́. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ ká gbọ́. Ẹ káàbọ̀ dájú, mi ò tẹ́wọ̀. Ẹ káàbọ̀ sà. Ẹ kú wájú mà. Ẹ kúrọ̀ lẹ́nu sọ̀rọ̀. Ẹ ṣé gidi gan ni sà. Akéwì lé o, mò ń rí kọ́mẹ̀ntì yín. Ká tó tẹ̀síwájú dájú, ẹ ṣíwájú wa nínú àdúrà sà. Ẹ ṣé. Bàbá ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run alágbára, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí o. Láti jẹ́ ẹ̀dógún, ẹ ò jẹ́ ká gbúrò ìbànújẹ́ nínú ìgboro wa. Kò sí ìkọlù, kò sí ìkọlù, kò sí ìkọgbà. Kò sí àròyé ibi, arójú aráàyè. Ẹ ń ṣọ́ wa, ẹ ń pa wá mọ́. Arìnrìn àjò, ẹ jẹ́ ká gbé sájò. Ẹ mú wa lọ láyọ̀, ẹ mú wa padà láìléwu. À ń jí lójoojúmọ́, à ń lọ sùn ní àlàáfíà, à ń jí ní ìrọ̀rùn, gbapá wa ó ṣe ń gbé. À ń lọ sẹ́nu iṣẹ́ ò dìṣẹ́ mọ́ wa lọ́wọ́. Ọ̀tá ò gbégbá ọpẹ́ lórí wa. Báyé ṣe ń rò kó rí, bí ọ̀tá ṣe ń rò kó rí, bí èṣù ṣe fẹ́ kó rí fún wa, ẹ ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́wọ́ pé títóbi ni ẹ̀yin Ọlọ́run wa. Ọlọ́run tó gbọpẹ́ ẹ̀dá, ìwọ tó gbọpẹ́ náà lẹ́yìn ikùn mi. Gbọ́ ọpẹ́ àtinúdá wa, ẹ bọ́ ọpẹ́ wa, ẹ jẹ́ kó jẹ́ mímọ́ àti ìtẹ́wọ́gbà. Àmín. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá, aláìlera ni wá, ìwọ ni Ọlọ́run. Nínú ìfẹ́ rẹ, Ọlọ́run fi òdodo Kristi Ọlọ́run fi ró wa láṣọ. Àmín. Dárí àti tù sínú wa, alágbára mímọ́ jùlọ. Ẹ̀mí òtítọ́ Ọlọ́run jẹ́ kó gbé wa dúró. A ó tẹ̀síwájú nínú ètò ti àṣálẹ́ yìí. Ìwọ la fi ṣe ní àkọ́kọ́, ìwọ la fi ṣe ní ìkejì, ẹ̀rẹ́ ní ìkẹyìn. Ọlọ́run ìbẹ̀rẹ̀ ohun gbogbo, Ọlọ́run òpin gbogbo. Pẹ̀lú wa lórí òkè yìí, ìwọ ni Ọlọ́run, ìwọ lọba tó jọba lórí òkè yìí, Ọlọ́run gba ọpẹ́ wa. Àmín Jésù. Bá a ṣe máa wí, Ọlọ́run máa bá wa wí o. Àmín o. Nínú ọ̀rọ̀, nínú ìṣe, Ọlọ́run jẹ́ ká dàbí Kristi. Àmín Jésù. Má jẹ́ ká jẹ́ ẹni tí kò ní ṣìnà, Ọlọ́run wa. Àmín. Ṣùgbọ́n nínú òdodo àti òtítọ́ rẹ, Ọlọ́run máa dá wa láre. Àmín. Orílẹ̀-èdè Yorùbá dọwọ́ rẹ, gbogbo ọ̀tá wa pátápátá, Olúwa bá wa ṣe wọ́n mọ́ṣẹ́. Àmín. Ìfẹ́ rẹ pé kí orílẹ̀-èdè Yorùbá kó dá dúró, Ọlọ́run jẹ́ kó wá sí ìmúṣẹ. Pẹ̀lú ìtara ẹ̀mí rẹ, Ọlọ́run ṣe èyí fún wa. Gbogbo àìmọ̀ọ́ṣe, gbogbo èdèkòyédè, gbogbo wàhálà, gbogbo ìdíwọ́ àti ìdènà tó lè wà nínú ìrìn àjò ọmọ Yorùbá, nínú àánú rẹ, Ọlọ́run bá mú kúrò. Àmín. Owó ìwọ Ọlọ́run lọ mú Ísírẹ́lì kúrò lóko ẹrú. Òkun pa adé náà wọn, ogun Fáráò ń bọ̀ lẹ́yìn, síbẹ̀ ó lànà àbáyọ. Àwọn ọmọ Yorùbá náà ké pè ọ́ ní orúkọ Jésù, pẹ̀lú gbogbo ọ̀tá tó yí wa ká, pẹ̀lú ìmọ̀ tí kò ṣọ̀kan, pẹ̀lú ogun láàrin ara wa, pẹ̀lú Ọlọ́run jẹ́ kí ìfẹ́ rẹ jẹ́ kó ṣẹ. Máṣáláì mú wa débi tá à ń lọ láyọ̀. Má jẹ́ ká farapa, Àmín. má jẹ́ ká fọkọ ṣe, má jẹ́ ká fàyà ṣe, má jẹ́ ká fi ọmọ ṣe, ká fẹ́ bí ṣe. Àmín o. Àmín Jésù. Ogun má jẹ́ kó jà wá, Àmín. àlàáfíà rẹ jẹ́ kó jọba. Ògo kó yẹ fún orúkọ rẹ o. Ọlọ́run jẹ́ kẹnu àkókún fọpẹ́, ètè wa jẹ́ kó yẹ fún ìyìn rẹ. Lórí èyí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ó ṣe gidi gan ni dájú. Bẹ́ẹ̀ ṣe wí gẹ́rẹ́, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Kí n tó padà sí ọ̀dọ̀ yín, màá dìídì kí yín ni. Ẹ jẹ́ kí àwọn ará lẹ́sà kí n tó kí yín dájú mi. Ẹ káàbọ̀ bàbá wa Olúwọlé Bákàrè. Mọ́mì mi, mọ́mì rẹ̀ ní Ọ̀ṣùgbòyè. Ẹ káàbọ̀, ẹ ṣe gidi gan ni, ẹ kú gbogbo ìgbà. Ẹ ṣe ò dádì ńkọ́ àti Túndé. Àjọṣe wo ní bàjẹ́ o, lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá mi, Babátúndé Ọlátúnjí, mo kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Ìyá mi, great God, ọwọ́ méjì fèèyàn kan o. Ẹ ṣe gan ni mà. Gbogbo lé ńkọ́. Màámi, mọ́mì mi, Fúnmilọ́lá Bello, ẹ káàbọ̀, ẹ ṣe gidigidi gan ni. Mo rí orúkọ ọ̀gá mi, bàbá mi, ọmọ ìyá mi ò mọ̀ wáì, Dr. Maikola. Ọwọ́ méjì fún yín o. Ló ṣe bá o. Ẹ káàbọ̀, ẹ kú ṣe ní o.
ẹ bá mi kí mọ́mí àti gbogbo àwọn ọmọ mi. Èní yìí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, lákọ̀ọ́kọ́ náà ká tó bẹ̀rẹ̀, orúkọ tèmi ò yí padà, Fúnkẹ́ Ìyálájé, bẹ́ẹ̀ ni orúkọ mi ni. Ní èní ni ọjọ́ Àlàmísì, èyí tí ṣe Thursday ní èdè Gẹ̀ẹ́sì. Ẹ mọ̀ pé a máa ń ṣe ètò pẹ̀lú ẹ̀gbọ́n mi, bàbá mi, wọ́n tún wá jẹ́ bàbá ẹgbẹ́ mi lápapọ̀. Tí mi ò ní wá wọn tì, Ọlọ́run ló jogún wọn fún mi. Àyàn Dr. Moses Abiodun Òjó, mo fi sọ̀wọ̀sọ̀wọ̀ dá orúkọ yín sà. Ẹ ṣé mo dúpẹ́. Bàbá mi yìí tí wọ́n bá wá, mo máa yànnà náà kankan lẹ́yìn. Tí wọ́n bá wá sí orí ètò Fúnkẹ́ Ìyálájé, wọ́n wá ní àyè ti ara wọn, àwọn náà dẹ̀ máa bá mi sọ lórí. Wọ́n wá ní àyè ti ara wọn nítorí pé wọ́n ní ìfẹ́ sí mi. Nǹkan tí wọ́n wá, wọn ò wá ṣe aṣojú ẹgbẹ́ kankan, so wọ́n máa bá mi yànnà náà yàn nígbà tí wọ́n bá kán tó sọ̀rọ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó tilẹ̀ wù kó rí, bàbá ẹgbẹ́ mi ṣì ní èmi àti yín àti ilẹ̀ pa. Ṣé mọ̀ pé mo máa ń sọ àti àkọ́kọ́ ọjọ́ báyìí tí mo rí yín pàdé nínú ẹgbẹ́ ṣàpàdé láti èmi mo ní ẹ̀mí Ọlọ́run tó máa ń bá mi sọ̀rọ̀ lára. Bẹ́ẹ̀ ni mo sọ, àwọn tó súnmọ́ mi dáadáa mọ̀. So bó ṣe wà nìyẹn, bó dẹ̀ ṣe máa wà títí Jésù máa fi dé nìyẹn, kò sí ọkọ̀ bó ṣe rí nìyẹn. Bàbá mi Dr. Moses Abiodun Òjó, ẹ bá mi kí àwọn ará lè sà. Ẹ ṣeun Ìyálájé, mo kí ẹ kú ètò, ẹ kú iṣẹ́ takuntakun, kò ní sú yín, kò ní rẹ̀ yín, agbára Ọlọ́run. Ayé ò ní tẹ̀yìn gbérù yín, agbára Jésù ẹ ò ní ṣiṣẹ́ o, ẹ mọ̀ máa ṣe ni, ayé tí ń fẹ́ yín ó túbọ̀ máa àfẹ́ ká láyé ń fẹ́ náà, àràkáyé bá lòun mọ̀ ràn, báwọn bàbá wa ṣe máa ń pa lóore nìyẹn, bá ṣe máa ń sọ lọ́rọ̀, ayé ò mọ̀ fẹ́ yín ni. Àìsí ìrórí owó kábínú sí, wọn ní àríyíjó àríyọ̀ náà rọ́mọ tuntun. Ètò yìí a máa gbà yìí, a máa gbẹ̀yẹ̀ sí ni lágbára Ọlọ́run àwọn ọmọ ogun, torí tí a ò fi ti ìmọ̀ ara wa ṣe. Tó pé ìgbẹ́kẹ̀lé wa wà nínú Ọlọ́run tó dá wọn gbogbo, ojú òní ti yín o. Ẹ ṣeun, ẹ sì kúfẹ̀ẹ́. Mo kí gbogbo àwa olólùfẹ́ ètò Ìyálájé, bí mo ṣe ṣe ládùúrà fún àwọn yìí, bẹ́ẹ̀ náà ló máa rí fún gbogbo wa pátápátá láláìṣẹ̀ ẹ̀kọ́ ẹnìkan ni. Gbogbo ibi tá a bá tún wà, ibi tó bá kù sí tí olúkúlùkù wa ti ń wojú Ọlọ́run, tá a ti ń béèrè fún ohun kan tàbí ohun míì, pẹ̀lú agbára tó fi ń jẹ́ Ọlọ́run, yóò dá wa lóhùn níbi ààyè tó dára. A fọkàn ẹrù wa balẹ̀ síbi ààyè sí mi. Lédìmọ̀ àbá a pèsè fún gbogbo àìní wa pátápátá. Gbogbo ìdààmú lọ́lọ́run á bá wa pa lẹ́nu mọ́. Gbogbo àìlera lọ́lọ́run á sì mú kúrò, lọ́la fún wa ní ìlera. Bó ti ń jẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ló máa rí. Mo kí wa pé a kú ọjọ́ mẹ́ta. Ó ṣe díẹ̀ ní ìjẹ́jọ́, ó wù mí kí n wà níhìn, ṣùgbọ́n annually a máa ní convention nínú bóyá àwọn èèyàn gbọ́. Ọmọ Sẹ́ráfù lèmi, Sẹ́ráfù ni ìjọ tèmi ń lọ, church tí mo ń lọ. Àbótilẹ̀ jẹ́ pé ètò yóò wà fún religion and mi ò dẹ̀ ń gbé ẹ̀sìn sórí sí ìta gbangba torí ọ̀pọ̀lọpọ̀ tó ń gbẹ̀sìn wọn lórí. Fake ló pọ̀ jù nínú wọn, ẹlẹ́tàn àti olùmúnisìn ló pọ̀ jù. Ṣùgbọ́n èmi dúpẹ́ ibi tí Ọlọ́run tò mí sí nínú ìjọ CNS missionary lèmi ń lọ. Kérúbù yàtọ̀ sí kérúbù. Kérúbù tèmi ń lọ ti gbogbo ní tẹ́mi bá ń ṣe tọkàntara máa jẹ́ kí gbogbo ayé mọ ibi tí mo dúró sí, torí kò sí ìpamọ́ kan nínú ẹ̀. So Asaph of Sarah, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ìjọ, it's a movement. Àwọn tó bá ń gbọ́, ìjọ mi jẹ́ pàtàkì nínú àwọn ọmọ ìjọ mi jẹ́ pàtàkì nínú movement yẹn. Asaph of Sarah is a religious body, and most of the programs are towards humanity, preaching the gospel. It's all about Christ, and then it's also charity to the people, to the less privileged, especially if àwọn tó wà ní homeland Nigeria. Ṣé pé Christianity nǹkan tó yẹ kó wà fún, tí ìbá ṣe pé àwọn tó mẹ́sìn yẹn wá tó fi kó wa lẹ́rú ní Áfíríkà, tó pé ọ̀tọ̀ ní nǹkan tó wọ́n bá wá, tó bá yẹ pé wọ́n practice ẹ̀ bó ṣe dáa, ó wà fún pé ká fi ìfẹ́ hàn sí ara wọn, ní fẹ́ràn ọmọnìkejì ẹ gẹ́gẹ́ bí ara rẹ̀. Wọ́n ní sí èyí kò sí òfin kankan, Ọlọ́run ìfẹ́ là pé. So tí ẹnìkan bá rí neighbor wa ebi ń pa, tí wọ́n bá fún ní iṣu àkàrà, ara ìfẹ́ ni. Bóyá mo ń jẹ
àgbàdo dídí àgbàdo kan mo rí yẹn tẹ́bi ń pa mo ṣe sí méjì mo fún ara ìfẹ́ kò sí tó dàbí pé ẹnìkan fẹ́ ṣe nǹkan kan tájọ gbárùkù tára tájọ ran ara wa lọ́wọ́ ìfẹ́ ni. So that's what Christianity is supposed to be about. Unfortunately ọ̀tọ̀ ni nǹkan tí àwọn tó mú ẹ̀sìn yẹn wá sí Áfíríkà tó wọ́n sọdá ṣùgbọ́n àwọn kan ti gbaná a sì rí bó ṣe rí. Èmi personally mi ò lòdì sí ẹ̀sìn àwọn bàbá wa torí ó yé Ọlọ́run mo ti wà nínú ẹ̀sìn nísìnyí ó ti tó mi ò wá lè sọ pé mo yí padà ní òjijì sí nǹkan mi ṣùgbọ́n Bíbélì sọ pé ó ní wádìí ohun gbogbo dájú di eléyìí tí ìṣòdodo mú àwọn òdodo kan wà nínú àwọn ẹ̀sìn tí àwọn bàbá wa ń ṣe bó tilẹ̀ jẹ́ pé mi ti gba èyí tí mo gbà yí gbọ́ ná ibi tó bá gbá mi dé pẹ̀lú ìgbàgbọ́ mi kó mú mi lára dá èmi ò wá ní condemn ẹ̀sìn àwọn bàbá wa yẹn torí Ọlọ́run rí wọn bẹ́ẹ̀ kó tó dá àwọn bàbá wa síbi tó dá wọn sí tó sì fún wọn ní ẹ̀sìn tó fi ń sin ohun Ọlọ́run torí náà ni mo ṣe fẹ́ ẹ jẹ́ ká yàgò sí ẹ̀sìn táwọn èèyàn bá gbàgbọ́ kólúkàkù gbàgbọ́ kó mú wọn lára dá Ọlọ́run ìkan náà ní gbogbo àjọ ń pè lóòótọ́ a lè sọ pé bóyá àjọpàdé ní mega rally tí ì bá ṣe mega rally àti Yorùbá nation a lè má jọpàdé ìyá alájẹ ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run so pípàdé dá pàdé lórí ọ̀rọ̀ Yorùbá yìí náà ni so àwọn lè ń ṣaláì máa sọ̀rọ̀ Yorùbá lórí ètò yìí lágbára Ọlọ́run níta òfin sọ̀rọ̀ Yorùbá mọ́ Ọlọ́run jẹ́ kó dé bá wa a ó gbé àṣà tiwa lárugẹ a ó gbé àwọn èèyàn wa lárugẹ we will promote our people, our culture, our tradition. We will promote and everything that has to do with Yorùbá ńlá ó gbéga lórí ètò yìí bó tilẹ̀ jẹ́ pé a lè má fara mọ́ àwọn kankan tí àwọn mi lè mọ̀ pé èyí wù mí ò wọ̀ tí àwọn bàbá ṣe ń pa lówe kò jẹ́ kí ọmọ ìyá méjì pa ọkọ̀ fẹ́ obìnrin kan náà so n tó wu Táyé ó lè má wu Kẹ́hìndé ọ̀nà tí Táyé gbà Kẹ́hìndé lè má lè gbà bẹ́ẹ̀ ṣùgbọ́n tọ́lọ́n bá ti jẹ́ kí àárín bá ṣe fẹ́ rìn kọ́lọ́n jẹ́ kó mú adé ibi tá à ń lọ tá a sì sí ní òtítọ́ àti ìfẹ́ sí ara wa èyí ni mo rò kó jà jù so mo kí wa lẹ́ẹ̀kan pé a káàbọ̀ sórí ètò Ọlọ́run á jẹ́ kí a gbọ́ra wa yé a ò ní ṣìṣe o a ò ní ṣìṣọ o Ọlọ́run á jẹ́ ká máa wù yín á jẹ́ kétò yóò máa wù yín àwa náà lágbára Ọlọ́run a ò ní súra wa lágbára Èdùmàrè ìfẹ́ tó ti wà láàrin wa èṣù ẹ̀ṣẹ̀ ò ní bàjẹ́ o ẹ ṣé káàbọ̀ sórí ètò ọ̀sán yìí. Ẹ kú ohun sà ẹ kú ọpọlọ yín ò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. àmì àti tẹ̀yin náà. Kí n tó padà wá sí ọ̀dọ̀ yín mo sì máa padà ká tó lọ sílé ètò gangan àwọn aráalé tó ń kí yín mo fẹ́ kí wọn bàbá mi MG 700 wọ́n kí yín ìyá wa Táíwò Tómilọ́lá Adébánkẹ́ ẹ káàbọ̀ sí orí ètò olórí Bádéjọ ẹ káàbọ̀ mà Oyèládùn Oyèdépò ẹ káàbọ̀ sà bàbá mi Babátúndé Ọlátúnjí ok mo ti kí yín Oyíndàmọ́lá Jádesọ́lá Akínyẹmí mo kí yín o ẹ ṣé gidi gan ni ẹ ṣé Ọlọ́run máa bùkún yín o màámi Fúnmilọ́lá Bello ọ̀rẹ́ mi ńkọ́ ẹ bá mi kí ní ìjẹta ní ọjọ́ bíi àdúrà pé ọdún 16 bẹ́ẹ̀ni orí pé àdúrà carbon copy yín mo fọ́rọ̀ pé handsome young man wa tí mo rí yẹn mo fọ́rọ̀ pé òun ló jọ yín ni òun yẹn gan carbon copy yes kí ní orí ètò wa níbí báyìí ẹkú oríire òun náà ó ti àgbà tí ń dé nìyàn ábà ọmọ tó it's a big one that was a big one 16 years old. so gbogbo àwọn ọmọ Yorùbá tá a bá wà lórí ètò gẹ́gẹ́ pé ọmọbìnrin tó dáa tó rẹwà tó ṣe rí o ọpọlọ rẹ̀ sì pé dáadáa o ó mójú tó wẹ̀ ọmọ Yorùbá kò jẹ́ kí n ní social hand òun lọ́wọ́ ni bóyá n bá fi síta káwọn èèyàn lè máa contact ẹ̀ kò jẹ́ kí n ní mi ò ní social hand ẹ̀ kankan lọ́wọ́ ṣe má bínú but Àdúrà Òjó lórúkọ ẹ̀ you can find her. Okay, sir. So mo gbà ládùúrà pé ẹ̀mí àṣẹ púpọ̀ ọdún láyé lágbára lọ́wọ́ Ọlọ́run ó máa débi gíga ó máa rí ògbólò àtiwọ́ ẹ̀lẹ́mọ̀ ẹ̀nímọ̀ àtìlẹ̀ lórúkọ Jésù gbogbo bí wọ́n bá dárúkọ àwọn tó ṣe oríire láyé wọ́n máa dárúkọ ẹ̀ káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ibi tó bá dé àánú ó máa fọ̀hún fún o lágbára lọ́wọ́ Ọlọ́run ó máa rí àánú gbà ní gbogbo ìrìn àjò lágbára lọ́wọ́ Ọlọ́run ìyá mi Táíwò Jọládé ẹ káàbọ̀ ẹ ṣé gidi gan ma mo kí yín wisdom conway ẹ káàbọ̀
ìyá mi Àdìsá Mohammed Adija ẹ káàbọ̀ ẹ ṣé gan ni. So a máa tẹ̀síwájú ẹ bá mi kí àdúrà dáadáa o lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ ṣé gan ni sà. A máa kọ́ bẹ̀rẹ̀ níbi bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nípa ọ̀rọ̀ GMO. Èmi rò pé nǹkan tó yẹ ká tún máa ó wà lára àwọn nǹkan tó yẹ ká máa tẹnu mọ́ nípa GMO tí wọ́n ń kó wá sí tó ti wà ó tẹ̀ ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ẹ ṣeun ìyá alájẹ pé tó bring a topic yẹn up a ò lè sọ tán ìwà ìkà ìwà ibi mo ti jókòó mo ti ro kinní láti ṣe mọ ẹ wo àwọn òyìnbó yìí nígbà tí wọ́n kọ́kọ́ wá sí ilẹ̀ aláwọ̀ dúdú mo kàn wo kí ni thinking process wọn ṣe mọ mo ṣe psychology nígbà tí mo dé college briefly professor ẹni professor Makinde mi nígbàgbé ó ní gbàrà tó kọ́ wọnú class yẹn first day unfortunately orúkọ last name mi ló tún lò ó ní if you want to teach Ojo XYZ you must know yourself, you must know Ojo, you must know XYZ. Ó dẹ̀ gbé ilé ẹyẹ kan dání, ilé ẹyẹ táwọn ẹyẹ máa ń kọ́ tó máa ń kọ́ yẹn, ó gbé kan wá ọlọ́lọ́mọ tó ti rí, ó gbé wá gbà tó ń wọnú kíláàsì bọ̀ ló gbé kọ́ síbì kan. So he started the discussion by saying, look at a tiny bird. Pé ẹyẹ tó kọ́ ilé, ẹ máa wọn ẹyẹ kẹnẹrí yẹn. Bẹ́ẹ̀ni sà. Ó ní what do you think? Ó ní ká sọ kí náà nǹkan tá a rí pẹ̀lú ilé gbogbo wa wà confused ẹ̀ ń tẹ́ ṣe bẹ̀rẹ̀ you know. And then he started talking about pé ẹyẹ yìí kọ́ ilé ẹ̀ gbà tó kọ́ ó lọ mú okùn kọ̀ọ̀kan ẹ ṣáà pé ẹyẹ ò lápapọ̀ ẹ̀ kò ní gidi kankan pík ẹnu ẹ̀ náà ló fi mú gbogbo àwọn straws yẹn ó sì jẹ́ pé àwọn straws tó lọ ń já nínú igbó ó wá igi kan ibi tó fẹ́ kọ́lé sí kò wá any kind of branch ó wá particular branch láti dúró sí and then was picking up certain types of straws of leaves of broken pieces of woods láti kọ́ ilé yẹn ó dẹ̀ attach bó ṣe kọ́ Ọlọ́run ló yé skills tó Ọlọ́run fún but ẹyẹ tẹ́ ẹ máa rò pé kò ní ọpọlọ kò lọ́gbọ́n lórí ó kọ́ kínní ó tó wá fi ọ̀nà tẹ́yẹ ń bá wọnú ẹ rí pé entrance ilé ẹyẹ abẹ́ ló wà ó máa fò wọlé látàbẹ́ àṣẹ àwa lọ jókòó sínú ẹ̀ so the entrance was actually facing downwards the bird come in and then goes into the nest is has a little base ẹ rí pé bí agbè báyìí ni but ó wá ní bí ẹnu kọ̀dọ̀rọ̀ síta. That's to tell you pé the bird is thinking about the rain pé tó òrùn bá dé tàbí òjò bá ń rọ̀ tó ń bá ṣe ẹnu ọ̀nà sókè orí òun ni òjò máa dálé ó fi ẹnu ọ̀nà sọ́wọ́ sàlẹ̀ but then ó lè fò wọlé ó dẹ̀ lè ajókòó sínú ẹ̀ sódà kò ní jábọ́ ó tẹ́ inú rẹ̀ dáadáa ó mú àwọn wúlúwúlú bí eegun bí ẹ̀gún bí nǹkan kan ló fi hun ìta kíní ẹ̀ but very soft wool curtains ló fi ṣe inú kẹlẹ̀ mọ̀ pé ẹyẹ ìmọ̀ nǹkan tó ń ṣe ó wá ní from every piece of action tẹ́yẹ bá ń lọ tó lọ ń pick it's thinking mo ní ìdílé kí ni mo fẹ́ fi ṣe nǹkan báyìí kí ni mo fẹ́ fi ṣe ó ní this is how you study the behaviours of men ó tún wá lọ sọ́dọ̀ àwọn babaláwo gbà tó kó lórí topic yẹn lọ sọ́dọ̀ àwọn aláwo because ṣe ń pé Africa làwà I went to Ife ó ní the same thing ẹ̀yin tẹ́ máa lọ́dọ̀ babaláwo the same thing pẹ̀lú àwọn wòlíì tá a láyè sí bàbá lọ bẹ́ẹ̀ lọ́wọ́ dífá wá ṣe ẹnu àwọn ọ̀rọ̀ tó ti ń sọ a máa wo reaction ẹ̀ ibi tó bá ti ń mirí a máa kí ni àwọn nǹkan tó ń sọ tó ń dáfá tó ń eléyìí tó ń parọ́ náà máa parọ́ eléyìí tó ń sòótọ́ máa sòótọ́ but you actually provided all of the cues tí aláwo yìí nídìí láti sọ nǹkan tó bá wá. Only because they are the people that can study all your behaviors, your actions, your spoken words, and the ones that are silently not spoken. Ẹ wo àwọn òyìnbó ìgbà tán wá
sí ilẹ̀ aláwọ̀ dúdú. They continue, they come, discover that continent. Wọ́n make sure pé wọ́n mú àwọn olórí wa ní, wọ́n study structure wa, wọ́n mú àwọn ọba yẹn lọ́rẹ̀ẹ́. Not every slave was actually captured and taken away. Some of them were sold. Some of fathers become very trusting to the whites, to the white slaves, explorers. They started trading, and then unfortunately, were selling our people into bondage, not understanding. And then gradually they conquered our men, our obas. Cherry, think of about in Shelley, pẹ̀lẹ́pẹ̀lẹ́, tí ò bá tètè pa, ìgbẹ̀yìn ẹ̀ ò ní dà. So they started with trade, started to understand our people, study our men, our obas, look at the structure. And then they were able to convince them to start doing slave trade. And then they eventually conquered them, including the obas. Táwọn ọmọ ìwò bá ṣọ́ra. Ẹ̀rí díẹ̀díẹ̀ tó ń wọnú bọ̀, díẹ̀díẹ̀ tó ń wọ̀ yẹn. Wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ó ti di major issue báyìí. Because Olúwo ti gba ọ̀pá ẹ̀mẹ́rà báyìí àbí bẹ́ẹ̀ kọ́. And now you see, àwọn ọmọ ìwò ti ń pariwo díẹ̀díẹ̀ stancing ọjọ́ kan. I can almost certainly predict that it will come, that they will go and overrun that palace. Ṣẹ̀rí tó ṣẹlẹ̀ sáfànjá lójú ayé wa ọlọ́mọdé káàtó ìwò. Báwọn òyìnbó ṣe wá nìyẹn, gradually, and then they captured us and put a divide and rule system in place. Things fall apart, the center cannot hold. Near anarchy is loosed upon the world. Things Chinua Achebe, turning the world in guy. This the falcon cannot hear the falcon. Things fall apart, the center cannot hold. Near anarchy is loosed upon the world. Where men no longer spoke like men. There's no common awareness among our people. We no longer speak the same language. As a matter of fact, they took our language from us and gave us a different tongue. So we no longer have our mother tongue. They destroyed our native language and our native names. We now bear Mr. Stone, Mr. Frank, Mr. this and that. Instead of Oruko, to identify and bring us to our roots and who we truly are. We lost our identity. To regain it back is a hard work. It's a long time. Counting go on. Now, look at those people, the way they came quietly and what they eventually did. Up to tomorrow, the Otulamewa, the Abiodun tó ń bọ̀, the 1 million years to come, they've already understood where our people we are by far one of the most resilient living things on earth. We are very resistant to a lot of things. We are a breed that is very specially made, fearfully and wonderfully made by the Creator himself. We have a lot of endurance. We have the stamina and the know-how. Nǹkan mi tó bá ṣẹlẹ̀ sí dúdú tó yà pé funfun ni wọ́n á ti pa wọ́n rẹ́ tán. So they changed all of that to make us look like we are the weaker one, we are the stupid one, we are the imbeciles, we are the primitive beings on earth. And our fathers didn't know better. We didn't know better. They hide all of the good things about us away from us and imprison our mind. To imprison somebody's mind, let them understand. But that's right. Instill boldness, confidence, in our talks. Let them understand, let them be bold, let them be confident in themselves. Let them be very happy with who they are. Let them understand that love is self-given. You give yourself that love and others will respect that. Unfortunately, they imprisoned the mindset of our fathers. And so we lost confidence in who we truly are. And when they did that, now you are forced to now believe they have a superior thinking. They have a superior way of solutions to things. They are the superior beings. And this is what has crept on
So, all because they want to take advantage of your resources. Over the years, eventually, independence bẹ̀rẹ̀ sí pariwo káàkiri. You understand? Ọ̀tọ̀nọ́kọ́ slavery, don't stop with slave trade. Inhumanity is, I understand, is barbaric and so on. Meanwhile, our non-penny barbarians tell it. Our non-penny, and who are the people that have acted barbarically to the human race? Taking another human being as slaves. You see how much America? They're piercing human beings with metal irons, with hot metal irons, and putting chains and padlocks and everything on human beings. Who is the barbaric? Who are the barbaric ones? Who are those that are primitive? Yeah. But they turn it around and say, you are the primitive ones. You, the black warriors, you are the primitive people. Even though they're the ones bringing you into slavery, they're the ones, visiting you with terror and barbaric behavior. And we endured all of that until slavery ended. And slavery ended, no, from here, from their homeland. Just like Barakano, but she Mualeru, Tansawa, and she green card. Toko Aleru was we start to understand that it is not because they want a better life for Africans, but because they want to use everybody to build their own homeland. The same way, Nashoko, all our forefathers enslaved, Wasibi, but all of Mamu and Bin and Wahat Bere, don't end the slave trade. Now, there's coming awareness. Every time there's a blockage to one barbaric way, don't she? They will devise a new one. When there's another blockage to that one, they devise a new one. Bill Gates, if you see a wealthy man, they always want more. Anybody who is wealthy always wants to accumulate more wealth. If Bill Gates wants to be a philanthropist, I know of, in New York City alone, Google, close to 50,000 in New York State, close to 30,000 shelters, homeless people. As a matter of fact, they've run out of short-term hotels, our motels in origin. Now, they've converted them mostly to shelters. Homeless people. Ṣé àwọn nífẹ̀ẹ́ Bill Gates nífẹ̀ẹ́ African ju Americans lọ? That was the first question I want to ask. Do they have the interest of the African man? Considering what they have done from the very start, from the genesis of all things, from the beginning of all things, slavery, to date, does anybody think that somebody like Bill Gates love Africans than Americans? It's impossible. Two gimmicks. The wealthy man is trying to portray that he's a philanthropist for tax purposes, number one, to write off taxes. Number two, clandestine, underground, dangerous work against the Africans. That's being exposed, as we see. I will not develop, meanwhile, I will not develop technology for positive good things. Movie Tibo Boy Bobotoku eventually, not long after that, Wakanda. I know the movie Wakanda. The black man eventually died shortly after the movie came out. Wakanda, not too long ago, about 2 years or 3 years ago. Yeah. And about follow history, that movie, you'll see it talks about how technology, in terms of explosive technology, was actually discovered in Africa. Weapons, I'm talking about almost certainly like a nuclear power was discovered, and it's a secret information
among the black, in Africa. But then they gained this technology, brought it out, it leaked out somehow. They developed it to take life, not to preserve life. People go and look at that movie. To Africa, that they steal your technology, but instead of using it for the preservation of life, and instead of keeping it like our forefathers did in storage, like secured, so that it's not used for negative things. No, it slipped out into the hands of these white people, and what they did, they used it for the negative thing against them. So they're using these technologies now. Like I said, Moshe Solo, a follow line of thought me. Every time evil barbaric war to are exposed to openly discussed, they devise another means. Then they talk about independence for African nations and all that. Every country is independent all over Africa. And meanwhile, they've also co-opted you into the Commonwealth. When they say you're getting independent, you're co-opted already into the Commonwealth, where you become you're being neo-colonized. And your resources still goes into there. They actually have a system where they have what they look at, your young youths, prepare them and groom them to be future leaders. They already co-opted them, and if they step out of line, they get rid of them. They also set up the military in cahoots with some other native or non-indigenous people, especially Belu or Orote in Nigeria, the land of Fulani, to make sure when they overtake all of the type of leadership that are in Yoruba. This is what they are targeting, to destroy the type of leadership we had before they ever came. And they know the Fulani don't have no kind of leadership like that. They were just heard, they were marauders. They were, so let us get rid of their structure, of their leadership structure, their upper type of their kingdoms, and let us replace it with these marauders. That's the plan. Now, who's to tell you where what Bill Gates is doing is not in cahoots with all of these behaviors to again step away from overtly trying to destroy. Well, I just can't go repopulate one. We already see China. China saw Q. China saw Q in what these people were doing. Quickly, they also started to try to take over African countries through loans. And then they're taking over control of some of our assets. And then they're also populating their citizens in our land. And these Chinese people are getting married to our people, and they're giving back to half-castes and all that. And what you see? They're controlling your infrastructures. That means your road networks. They're controlling your telecommunication networks. They're controlling your satellite networks. I mean, satellite controls. They control your military installations. What are they doing? They control your country. And eventually, it is who they want to be. And whoever is your leader now have to dance to their tune. That means your country is no longer yours. And over time, what's going to happen? One change the syllabus. Chinese at my curriculum schools. I think we mandate Chinese language. I mean, whatever. See, an African man, I will be speaking Chinese. You forget all about your mother tongue. You forget about your name. You forget about everything you bearing foreign names on. And before you know it, the continent will change color as well. It's just a matter of time. Nifura, where dear, country had to change color. I want to be either Chinese. You see now, it will be either Chinese or as majority, and then the minority will be what? Just like what is happening in America. They brought the slaves from Africa, brought them into America as a plantation. Now the Americans now it was majority white. As of today, Mexicans they join or the brown not to be Asians to be a lot of blacks of the immigrations to
Now they're discovering that it's becoming more diverse, and that the white is almost becoming minority. That's why Donald Trump is reigning. This is the secret behind why they figure, no, we have to change this. This is what they're doing to us in Africa, and we're not even suspecting anything. Now they're bringing out these GMOs now, having all these chemicals to wipe us out. First, HIV Oshishe. For Africans, HIV eventually or the world problem. Because when they were doing all these manufacturing things, they never thought it's cross-border. There is international relationships now. People are getting married everywhere. You know, you're getting involved with foreigners in every land. People take vacations to Africa. Their children coming back with HIV, and then what happened? It became a national problem. It became a world problem. And mostly white people die from it than any other thing. Same thing happened with COVID. No, Ebola. Ebola yẹn ṣe fi pa àwọn èèyàn gan rẹpẹtẹ. Àwọn sọ pé nítorí wọ́n ń jà àdán ni, wọ́n ń jà àdán àti ẹran tó ń ṣe tó pẹ́. Ẹjọ́ ọ̀nà ti ń jà náà, àdán. Òbẹ̀ ṣé ó pa èèyàn ni? Irú èmi ò yẹ kí n wà láyé. Bàbá mi ò yẹ kó wà láyé. Gbogbo àwọn ẹbí mi ò yẹ kó ní tọ́ba pé àdán ló ń kọ̀ sí Ebola. Èmi ò gbọ́ rí. I know, right? And then they said, because we're eating meat that is not properly prepared, ọjọ́ ọ̀nà ti ń pẹ́ wọ́n ti sọ pé wọ́n jẹ nítorí wọ́n jẹ monkey. Ilẹ̀ Bàrìbà wá sí àìmọye ọ̀bọ tó ń pa. Irú àwa ẹ̀ ò ṣe ti kú. It cannot be by chance. That's not by chance. It's not an accident that I'm still alive, if that's true. Oh, ní sọ fún yín pé wọ́n develop vaccine ni wọ́n lọ test the virus yẹn wò wọ́n lọ test Ebola wò ní Africa, so they want to see how their vaccine can work, because when they manufacture these weapons of mass destruction, they try to make sure that they have cure in case tó bá ṣẹlẹ̀ sí wọn. And where's the place to test it out? The African continent, among the Africans, just like they did to our fathers. And Tuskegee, our Tuskegees were in the American military. Yes. And not love test civilis, abi. Thanks. Those are these guinea pigs. So tell me, who is the barbaric race in the world? Is it the race that is using other race as guinea pigs, testing weapons of mass destruction on human beings and seeing how this will work out? Those secrets until our children expose them. Thank God, Africans have children here that are citizens, and they're also getting into the system as well. Make sure you expose these things to your friends, to your colleagues. You know, and anyone that will care to listen, because they will be opportune to see the secrets of this country sometime. One of them eventually will come across all of these secrets and then understand that what is being said is actually true. Now they develop all these things. Malaria. For instance, you started with a thing, malaria. Why malaria in Africa? Why is malaria just why is it just uniquely African thing? Why can't our government, eradicate malaria by itself? We know the source of mosquitoes. We know that this is mosquitoes, Abi. Why against the discipline they are going to remove malaria without vaccines? Why against indiscipline? That the Buhari regime, initial regime, should have gotten rid of should be able to get rid of malaria. Then if we have good governance, like Batam Baba Awolowo bẹ̀rẹ̀, tán bá dábò gbogbo ẹ̀rú, tán kó àwọn ìjọba tí ò ní fẹ́ lù sí inú kíní. Why should we be talking about vaccines for Africa against malaria? Look at the University of Ife. Look at the University of Ibadan. Look at the teaching hospital complex. Look at the University of Ife. Look at you understand? Look at all of the developments. Look at UCH hospital.
Look at the developments that took place earlier at the start of our democracy, at the start of what we call self-governance. They made sure they destroyed all of that and brought it down to nothing. Just so that they can continue to say they're coming in to give philanthropy on malaria. About malaria drug, vaccine, was Africa, one mix it with coming. I'm a testy with unsuspecting people. Our fathers will be unsuspecting. The government is ignorant. The people in government are imbeciles. They allow them ignorantly to come and be testing all these vaccines on our people. And now it has come to the point where, you know what? Africans didn't neo-colonize our no, we can no longer install their government and everything. We no longer can control their telecom. They're trying to break away from that. Okay. Let us develop these GMO seeds and wipe out all of their seeds. So they have to be dependent on us for food. And then at the same time, we can control their population using this seed. But about buying similar, don't liquid, tabatin water, come on, tabatin wa 40, come on, kudan, tabatin bariso, or one cannot live seed to my grown them. This is the agenda of barbaric people. I call them barbarians. The less civilized people of the world. The terrorists of a time. The advanced terrorists, they call them the advanced nations. Yeah, terrorists. Mm-hmm. This is the injustice that the African nation is facing. And it's so sad that the African leaders are not seeing beyond their nose. But the youth are paying attention to all this and will not accept a future that is not bright. The youth will not accept what these elders are accommodating. High time now. Thank God for the World Wide Web. Because what happened? Youths from the homeland, youths from abroad, whether they are citizens or not, there's no color boundary. They're able to interact, and this exposure will cause them to also to rise up against their leaders as well. That's why our youth they're going away and they were trying to live a future that is very bleak to those youths. They will not accept it. If it's all they do here. So why should we accept any Elon Musk àti Jeff Bezos kò sí homeless people in America. They can put all that money into their thing. But listen, let me add one more thing to this. Let me shock everybody's thinking. These same people who are called the civilized members on this continent of ours. Look at each bomb. This or nuclear bomb, but me don't build a nuclear bomb. But nuclear bomb less than 100 million. Look at each bomb don't blow in Ukraine. How many people can? How much bombs have been used in Ukraine? Kama sọ pé bullet kọ̀ọ̀kan. Kama sọ pé armor tanks don't destroy. We're not talking about carriers, war carriers. Thought it destroy between Russia and Ukraine. Tell me, and they can spend money. These people can spend money to take life and destroy life, but they cannot afford to party the Congress can debate lórí healthcare. Obamacare. How many years? They try to kill it, even Donald Trump's beginning, and still up till now. It's not like it's free for everybody. Ordinary healthcare to make sure that people are guaranteed. And this is a country that talks about the guarantee of health, life. The guarantee of what's the Declaration of Independence? The guarantee life, safety and security, and food, shelter, and security, and the pursuit of happiness for every human life. Even I don't know what TB. Republican Balolori. This is a country that portrays these good things, these good ideas to the world.
But then they will spend billions on weapons to take life. And they have homeless people that are homeless, that each bomb can provide a better future for. They're not providing, and now Africans think they're coming to give them aid. What type of aid? You think how can the richest continent in the world be the poorest? Ask ourselves that question. They want Africa where it is. It doesn't matter what anyone talks, whether they're Democrats or Republicans. Trust me, they have not one single interest of the Africans in mind. So if we have leadership that are good, especially àwọn olórí wa nílẹ̀ Yorùbá ò ní gba gbogbo èdè wọlé. Ẹ fẹ́ fún wa ní èdè, ẹ lọ fún àwọn èèyàn yín. Kí ló gé tó gé jẹ? Wàhálà ní irun àyà. Àṣejù, àwọn bàbá wọn ní àṣejù ní irun àyà. Àìbẹ́ẹ̀kọ́, kí là ń bá káàkiri? Ìfẹ́ kí náà fẹ́ wa dénú? Ẹ kó wa lẹ́rú, ẹ lù wá pa. Poison wa títí Ọlọ́run ò fi wa, ẹni colonize wa, jí wa, jalè wa, jí gbogbo ọrọ̀ wa títí Ọlọ́run ò fi wa, Ọlọ́run ò pa wá rẹ́. Ẹ tún fẹ́ máa pa wá rẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Why should we accept that? We shouldn't. It is not true. It is false. The greatest lie anybody can tell. Africans should reject it. We should reject and chase all of these philanthropists out of Africa. We don't need their help. Let Africans develop on kagbin àgbàdo wa lọ́nà tá máa gbìn. Kó jáde lọ́nà tá máa jẹ. You know? As a matter of fact, it will not be like this. We don't have to go there. Let them do their own thing for themselves and let us do our own by ourselves. That's why they never wanted a united African continent. Wọ́n fẹ́ kí orílẹ̀-èdè tó wà ní Africa kí ìmọ̀ wọn kó ṣọ̀kan. So they divided up Africa among themselves. Between France, Britain, and Atamanto. They divided and gave us different languages. Nigeria, Anglophone country, about Niger, Niger, Niger Republic, France, Cameroon, France, Benin Republic, France. All of the countries surrounding Nigeria is speaking French. Nigeria is always French, and this is how all over Africa. So that our minds and our thoughts and our thinking will never come together. So that we will never be united. Can you imagine if the African nations have their own indigenous countries, like Yoruba nation, Igbo nation, Hausa nation, all over Africa? Keep united as United Africa. Kawani one single army. Which country in the world can face Africa? Because they will not be able to siphon our resources, number one. Number two, militarily, they will not be able to confront us. They will never allow that to happen. When we were just starting, when we started governing ourselves, these people were coming. The British was coming to teach in primary schools in Nigeria. They were coming to teach in secondary schools. They were teaching in our universities as expatriates on contracts. Do you see them anymore? For how many decades? Maybe 30, 40 years, you don't see them anymore. We're the one running over to them. That's what they don't want. They don't want that to happen again because they don't want to be coming to Africa to seek the resources. They want to conquer Africa from their home base. And that's what they have done. They have actually achieved something. We are trying to reverse that. It's a tough fight. But nínú èyí ká sì ní ìfẹ́ ká ní ìmọ̀ kan pé Áfíríkà bọ́ nínú ẹ̀ ní àlàáfíà gbogbo wa lè wà
báyìí la ṣe lè ṣẹ́gun àwọn ará bí o ẹ ṣé o. wá o gbogbo lé ẹ bá mi gbé gbòòsà lẹ́ẹ̀méje fún ẹ̀gbọ́n mi bàbá mi àti bàbá ẹgbẹ́ mi Dr. Moses Abiodun Òjó mo fi sọ̀wọ̀sọ̀wọ̀ dá orúkọ yín ọpọlọ yín kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ká tó tẹ̀síwájú ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n sáré kí àwọn tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa. Mo kí ọ̀gá wa chairman ẹgbẹ́ mega rally Prophet Ológunlolúwa. Prophet Mori ẹ ṣé o. Thank you for joining. Ẹ káàbọ̀ sí orí ètò ẹ ṣé gidi gan. Àwọn tó ní olórí àwọn ọ̀dọ́ fún àwọn ọmọ Yorùbá ní diaspora. Ẹ ṣé ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín mọ́mí Táyé Bákàrè ẹ ṣé gidi gan ni mọ́mí ẹ ṣé o àgbáyé adalẹ́. Mọ́mí mi mọ́dún ní àdé ìyá wa ojú òní tì yín láíláí o ẹ kú àdúró tì mí ẹ kú gbogbo gbà. Mọ́mí Debbie Akínlẹ̀yẹ ẹ ṣé gan ni ẹ ṣé o ẹ pẹ́ fún wa o. Mọ́mí mi Yẹmí Folúkẹ́ mọ́mí àgbáyé adalẹ́ ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ ẹ má bínú ẹ jọ̀ọ́. Mo rí Daddy Samuel Jẹ́gẹ́dẹ́ láti ẹ̀kan wọ́n ti ń kí yín ẹ ṣé gan bàbá wa. Ẹ ṣé o, thank you. Adúpẹ́ o. Mo tún kí chairman Daddy Emmanuel Ayọ̀délé chairman ẹ káàbọ̀ ẹ ṣé gan ni. Daddy Ọládélé Hamidu Israel ẹ káàbọ̀. Daddy mi Ṣọlá tí ẹ káàbọ̀ ẹ kú gbogbo gbà o ẹ̀yin tèmi. Daddy Mọ́mí Rísí Ashiru ẹ̀yin tàṣàbàrí ẹ kú àdúró tí o àṣàbàrí á gbè mí náà o àwọn ọ̀dàlẹ̀ ní wa nígbè ẹ ṣé bàbá mi èèyàn yìí bàbá àrólé aníkìnìún Jagaban mo gbé fún yín ẹ káàbọ̀. Mọ́mì mi Adéníkẹ́ Adédèjì ẹ ṣé gidigidi gan ẹ kú àdúró tí o. Mọ́mì Faith Kọ́hìndé dáadáa ẹ ṣé ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́ tí ẹ bá gbọ́ orúkọ yín torí bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ yìí tí kì bá ṣe pé wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run nínú ayé mi ibi iṣẹ́ kò yí sí níbi iṣẹ́ wọ́n tún máa lọ sínú mítìn kan lọ sínú mìíràn síbẹ̀ wọ́n ti rí i pé ọjọ́ àlàmísì o gẹ́gẹ́ bí bàbá ẹgbẹ́ tó ráwọn èèyàn wọ́n máa ń dúró dè wọ́n pàápàá jùlọ mo láwọn kan ní ọ̀dọ̀ mi níbí báyìí ní California tó yẹ pé wọ́n máa ń béèrè wọn àti Dr. Michael Lana tí wọ́n máa ń ní àwọn ò lè wait láti mo ní ẹ̀ ń lọ sọ́ọ̀yọ́ ẹ̀ ń kánjú ibo láláàfin lọ ábà ìgbà náà kò pẹ́ mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ máa rí wọn ẹ máa rí àwọn méjèèjì báwo ni Alájẹ ṣe máa ṣe nǹkan tí wọ́n ní síbẹ̀ ó ṣèwọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run so bó ṣe jẹ́ màámi Princess Ọmọnílòfẹ́ Otu ẹ má bínú máa orúkọ yín lọ sókè àgbáyé adalẹ́ o ẹ ṣé gidigidi gan ẹ kú ohùn ẹ wo níṣẹ́ ló dàbí pé kẹ máa sọ lọ ẹ lọ àgbà tẹ́ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ó ń wọ̀ mí ní akínyẹmí ara mo dẹ̀ ń wo kọ́mẹ̀ntì àwọn ará ilé náà bàbá Waris Jinadu ẹjọ́ ẹ má bínú bàbá mi mo gbé fún yín o ẹ ṣé gan ni sà mo ń wo kọ́mẹ̀ntì wọn ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀ èmi àti bàbá mi kan wọ́n máa ń pè mí wọ́n jẹ́ kan nínú àwọn tí wọ́n nífẹ̀ẹ́ mi ní orí ètò yìí ṣùgbọ́n wọn kì í bóyá wọ́n ń comment bóyá orúkọ mi ni ṣùgbọ́n wọ́n máa ń pè mí a máa ń sọ̀rọ̀ dáadáa ṣé láwọn kan tẹ́ mẹ́nu lọ yìí ní ìjẹta èmi àti wọn ìgbà tí wọ́n pè mí a wà lórí aago fún 30 ìṣẹ́jú nípa àwọn nǹkan tẹ́ mẹ́nu lọ yìí ní sà torí pé bàbá yìí gan àwọn gan nífẹ̀ẹ́ ìran wọn fi ṣeré rárá àti rárá ni kódà a máa yà lọ sí ọ̀dọ̀ bàbá Awólọ́wọ̀ àwọn ẹran tí àwọn kan tó máa ń pè ní ṣe awoist àwọn awo ṣe nígbà tí bàbá yìí ń sọ kìnìyàn mo ní bàbá mo gbé fún yín o ṣùgbọ́n ká tó ṣe rí Chinese àwọn Chinese tẹ̀sán yẹn ṣe mọ̀ pé wọ́n ti ń dá oko sílẹ̀ wa wọ́n wá ń fẹ́ àwọn ọmọ wa. nǹkan tó ń ṣe náà they saw the clue because àwọn British náà kọ́ àwọn Fúlàní yẹn lọ́gbọ́n tó ń dà yìí ṣe rí omi ti fẹ́ wọ̀ wálẹ̀ Ọlọ́run ló kàn ní káwọn tó Ọlọ́run ló kàn fi irú bàbá he has a grace because he's a professor of history you know. And he was able to use his knowledge to interpret it to his life existence. Ọlọ́run náà fún àwọn bẹ́ẹ̀ lẹ́mí gígùn ó jẹ́ kán rí so he was able to see
What is happening over time? Because nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gradually ni. Ṣé pé tábà fẹ́ wo fíìmù Nàìjíríà sìn pé ẹ lọ ra fíìmù kan ẹ sọ kẹsẹ̀tì yẹn sínú player. A lè jókòó sí ká wò within 3 hours àti máa wò tán. Àìbẹ́ẹ̀kọ́. Bẹ́ẹ̀ni sir. But ìtàn tó wà nínú tape yẹn, ìtàn tó ń dọ́gbọ́n summarize nínú tape yẹn, ó lè jẹ́ pé a 50-year story. Nǹkan tó ṣẹlẹ̀ over 50 years. Ni story yẹn dọ́gbọ́n rọra present nínú movie yẹn. Nínú movie tá a wò. The same thing ni mo ń try to say. Gradually, what is happening to us over decades. Ọlọ́run fún àwọn bàbá yìí ní ẹ̀mí gígùn wọn rí pé ẹ dúró. Kò rí báyìí gbà báyìí. Kí ló ṣẹlẹ̀? Wọ́n wò báyìí, wọ́n fojú wò. Wọ́n dẹ̀ wọ́n pé mo ti ka kí ní inú ìtàn rí ngbà kan. Báyìí làwọn arábí ṣe ń bì, báyìí náà ṣe ń bì, báyìí náà ṣe ń bì. Wọ́n wọ́n pé ọmọ Yorùbá. Kẹ́nìkan wá sọ pé irú bàbá Akíntóyè kí ló fẹ́ gbà? At almost 90 years of age. Ó dẹ̀ wò pé òun lè wá dákẹ́ kó mọ òwòrán. Ká dúpẹ́ fún ẹ̀mí ìfẹ́ tó sí ní tó ní sí rẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ nírú èjì wọn yẹn kàn pé you know what? Kò kúkú ságbára mọ́, mi ò sí lọ́dọ̀. Ọlọ́run gbàdúrà àwọn ará bí. Lájẹ́ ń lọ sí mi jẹ́jẹ́. But he never did that. He has a conscience, and I think Ọlọ́run ló kàn mọ́ fi sí wọn lọ́kàn láti ṣe. Pé iṣẹ́ ẹ̀ ni. Tá mọ ọmọ Yorùbá mi tọ́lọ́run ti lè fún nírú nǹkan bẹ́ẹ̀ pé ṣe báyìí o, mọ̀mọ̀ dákẹ́. Táwọn pé àwọn ò lè wá gbá àwọn ò lè máa gbà sọnù. Bàbá Akíntóyè ti sọ fún inú ara wọn rí pé ẹnìkan professor nìyẹn náà tí ẹ̀ náà ti gbá Amẹ́ríkà títí age mi ó dáhùn kójú wọn lọ bí oṣù mélòó. Tó wá bá wọn lé ó dìdí travel wá sí Nàìjíríà wá bá wọn pé lágbájá kí ni nǹkan tó yé ń jẹ gbélé ládùú gbogbo òwe tó àti ọ̀nà tó ti gbà àti díngì tó ní iyì tó ti gbà káàkiri ayé káàkiri tó wá fẹ́ kán drag ẹ sínú ẹrọ̀fọ̀ ni so wọ́ọ̀tì ẹ̀ ṣá pé kò jà fọmọ Yorùbá bàbá ní nítorí ọ̀dẹ̀ yẹn gan pé ní mo yá nítorí èdè tí máa yẹn pè fáwọn pé so wọ́ọ̀tì ẹ̀ ṣé ọmọ Yorùbá wọ́ọ̀tì ẹ̀ gbogbo ẹ jẹ́ ká fọ̀rọ̀ lóra wa wò kéèyàn ti achieve some level of dignity in the society and some level of comfort. You're coming to a point where, you know what, let me just relax. Kí n sinmi. Fún ìgbà tó kù tí máa lò nínú ayé. Kí n sinmi and let me see my children flourish and my grandchildren and spend time with them. He does not even have time for his family at this point. Kéèyàn wá torí ẹ̀ bọ̀ wọ́n ní tá a bá rò each time tá a bá dé stage yẹn tó pọ̀ sọ pé so what ẹ̀ ṣá dáhùn pé fọmọ Yorùbá ó wọ́ọ̀tì jù bẹ́ẹ̀ lọ. If we cannot tell ourselves the truth, then to what point? Ló fi jẹ́ pé gbogbo àwọn tó bá wà nínú rìn yìí, let us do our best to understand ibi tó ti ń bá bọ̀. Kí ni nǹkan tó wà nínú ìrìn àjò yìí fún bàbá Akíntóyè in particular tó fẹ́ gbà gbé èèyàn kí ló ń wá ká? Ká tó wá wò pé ṣé òótọ́ ló ń sọ torí ìtàn wà nílẹ̀ àrí nǹkan ti ṣe lókè ọ̀yà sáwọn Fúlàní sáwọn Haúsá bàbá tí ẹ̀jẹ̀ wa mọ̀ àrí nǹkan ṣe ní Ìlọrin wọ́n Àfọ̀njá tó bá tojú sú wa àrí nǹkan ṣe nílẹ̀ Yorùbá ní ìsìn ṣé láyé ìgbà kan ìran kankan dédé ní máa kó AK-47 láìsí ẹni tó ń bẹ̀ lọ́wọ́ wò ó ṣe wá jẹ́ pé ilẹ̀ bàbá wa náà ń wá oko àwọn bàbá wa náà ń parun àwọn bàbá wa tó wà lóko àtàwọn ọ̀dọ́ wọn náà ń lé kúrò ojú àwọn èèyàn fọ́ wọ́n rí mọ́tò tó ń wọlé wọ́n rí bá ṣe ń kó bọ̀ wọlé wọ́n rí bá ṣe ń kó Fúlàní wọlé ṣé kò yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa ni àbí ṣé wọ́n tún parọ́ yẹn fún wa ni àrùn ojú ni o àrùn ọpọlọpọ lélẹ̀ we can all see that ló ṣe ń dùn mí fáwọn tó ń pariwo originalism láwọn tó ń mọ̀ bẹ́tà tó ń mọ̀ òdodo because the truth is my dad repeat ọ̀rọ̀ bàbá Akíntóyè wọ́n ní Fúlàní ti conquer Nigeria the Fulanis have captured Nigeria
What does it mean politically? Because táwọn senator yóò bá ti d'Abuja kan ṣe dan kan ṣe lè sọ àwọn senator àwọn Fúlàní yẹn kò sí nǹkan wọn rí nǹkan kan. Táwọn governors yóò bá ti lọ forí balẹ̀ ní Aso Rock. Kan lọ sọ́dọ̀ àwọn tó kìngìbè tó àwọn tó lágbára níbẹ̀ kò sí nǹkan tán rí mú bọ̀. Kò sí nothing. So in all of the areas that matter, the Fulani control it. Even Tinubu understands now that he is just a president by name. That the Fulani cabal controls what happens in Africa. Baba Kito lọ sí Department of State. One he was in the United States in time all of his one but also àwọn kankan because Baba called so many things. You know, article he has been writing about this thing for the longest time. The world acted like well, it's just one person, Ahmed alone. Even though it's becoming heated in the homeland, Britain, America, CNN, cover studio. And you go to America, blown because Lola, one cocoa berries in damage country, I'm show BTO, that Bogota, hospital, now come and show so that they will show that to your people to justify their government coming to invade you. This is what they do. But when we're talking about what happens to us, we are alive, we are not, and that this system must change, they will turn the other face and don't look at you. Who is the barbaric race in the world? They keep quiet and don't say a word. Listen, unfortunately, we have to be in the corner of the British because the British have, you know, this official government statement, this official government statement of the United States stands. I'm on LiveWire. I'm on public. If I'm lying, let the government of the United States arrest me. If they don't have that, if that's not the truth. The government knows what these people know, but they will never comment because they figure you're still irrelevant. But then, when people are pushed to the end, the rebel, now you become terrorist. This is what they're trying to make the Yoruba. They want the Yorubas to be labeled and tagged the terrorist group. Unfortunately, we're not going to do that. We'll never take their bait. We'll continue to talk and garner this audience and expose the evils that the evil policies against our people until it sparks a light in this part of the world. Even in their Congress. So just like the civil war on just like the war on the stopping of slavery starts from here, it will start from here too. Because our children will not keep quiet. People like Ella is not going to, they will talk to their mates and their mates will talk to their parents and their parents among themselves. It becomes until you can no longer sleep on what's happening or the injustice that is happening to Yorubas in Nigeria. So they know, the government knows, and their stand is to stay with the Fulanis. Why? Because the British already have handed over Nigeria to the Fulani from day one. And their intention is to overrun Nigeria, conquer, remove this type of leadership, and install. And that's why they promoted religion. Let the religion be the issue. And take over the kingdoms away from them, turn them into emirates. The Emirates. And you'll be in lead. Look at the Yorubas. You know, they always like education. They go to school, okay. Make sure they will sell to the advantage of the British government of the Western world. Yes, majority was then ìgboro tó kù kí ni àwọn olówó ń bẹ àwọn obìnrin àtọmọdé tí ó bá ní pàtó lágbára overrun them and lawless country, and that's how you take over. Ẹ lọ wọn fa obìnrin yín fún àwọn ọba wọn kán mọ fẹ́ wọn kán mọ bí Fúlàní síbẹ̀ ẹ̀sọ́ wọn di emir. This is what is happening to the Yorubas, and our people think it's a joke.
and people think it's it's not like that. And then you want to talk about regionalism, and especially to the people that know better, because now they're enticing you. Our British no kọ́kọ́ sọ fún àwọn Fúlàní pé yes, these people have good governance, they have this and that, they have this. Wọ́n ní bet Yorùbá ó lè ta ọmọ ìyá because wọ́n ti rí inú slave trade. Wọ́n ní ẹ̀yin ẹgbẹ́ fún wọn, they would sell them their own blood. This is what these people are doing. Now they dangle the carrot. Will create 12 more states, 14 more states. That causes this confusion láàrin àwọn tó kù pé ẹ jẹ́ kí mi náà lọ jẹ tèmi jàre pé èmi náà jẹ the governor. Ìjà láti bẹ̀rẹ̀ láti bí ọdún mélòó tó ti fẹ́ mọ nípa ńlẹ̀ ẹ wá dédé fẹ́ fọ́ yẹ́lẹyẹ̀lẹ and make it weak. Àní àsọ fún yín the same statement tí Babangida sọ tó ní pé tán bá jìn lójú ọ̀nà pé àwọn Yorùbá kógun jọ tó ń bá ti gbọ́ pé tó bá ti ní àwọn ohun tó bá ti ní Yorùbá ni ó lóun ó padà lọ sùn ni. Wọ́n ní kí ló dé? Wọ́n ní because láàrin wọn ń bẹ àti láwọn tí ò ní jẹ́ kẹ́nu wọn ó kò. Táwọn fún lówó regularly tell them make sure the enemy cannot conquer us unless we allow the enemy to conquer us. Àìṣépè lórí ètò yìí ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá tó bá gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tó ti gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tí ó gbàbọ̀dẹ̀ fún ìran Yorùbá pé ká má bọ́ lóko ẹrú lágbára Ọlọ́run, irú wọn ìrandíran wọn ẹ̀tọ́ tó bá tọ́ Ọlọ́run á san fún wọn bẹ́ẹ̀. Wọn ò ní bọ́nú ẹ̀ o, eléyìí tá a sọ àṣẹ kò ní padà láìṣẹ. Because they know, and then they're doing the evil. They're doing the evil, they're completing the evil devices of our enemies. Bill Gates ò lè wá sí Nàìjíríà kó mọ fún gbogbo wa ní GMO kó máa plant kìíní sínú ilẹ̀, àwọn èèyàn wa náà ló máa lò. Ó ti mú Tinubu mọ́lẹ̀ ní ìsìn pé kó tọwọ́ bọ̀ ìyá bẹ́ẹ̀ kọ́. Ẹ máa kóso fún wọn. Kí dẹ̀ ní nǹkan tó fi ṣe bẹ́ẹ̀? Ṣé o rí gbọ́ àfẹ́ olóyè ṣùgbọ́n a lè dúró tì ọ́ kó fi ṣe, ó dẹ̀ mọ̀ pé èèyàn ó fẹ́ jọba Nàìjíríà, ó fẹ́ jẹ ààrẹ Nàìjíríà, at 70, 80 something year old, you want to be, you're already president. What else? What else? Pátá lèèyàn máa ń fọ́jú kùnàkùnà ló máa ń dẹ́tẹ̀. Táwọn ẹni ìṣáájú tó ò bá fi ẹ̀jẹ̀ àti ẹ̀mí wọn fi dúlẹ̀ Yorùbá, a ò lè nílẹ̀ bàbá. Kò ní sí nǹkan tá à ń pè ní orílẹ̀-èdè Yorùbá tí ìbá ṣe pé àwọn kan ti jà láti gba ilẹ̀ yẹn kalẹ̀ kó lọ àwọn ẹni ibi. We will have lost our birthright long time ago. Ó ṣe wá ń jẹ́ pé lórí tiwa yìí àkàrà ń dórí akányìn tó wá fẹ́ mọ̀ dégun. Especially when you're almost 80 or over 80. Ẹnìkan wàá ṣe tó wá máa ṣe wà ń dọ̀bálẹ̀ fún ọmọ inú ẹ̀. Yorùbá ló ń pa lórí pé a lè torí pé a fẹ́ jẹ màálù ká máa pe a lè torí pé a fẹ́ jẹran ká máa pe màálù ní bọ̀dá. Wọ́n ti ń pe màálù ní grandpa nìsín. Kì í ṣe bọ̀dá nìkan náà ń pè, kì í ṣe ọwọ́ bọ̀dá nìkan náà fi ń wọ màálù nìsín. Ọwọ́ grandpa náà fi ń wọ màálù wọn nìsín. Bí ò bá rí bẹ́ẹ̀, kí ni gbogbo gimmick game tí bàbá Tinubu fẹ́ máa play lọ́jọ́ mẹ́ta ẹ̀ gbà tó rí pé àwọn èèyàn wọ́n condemn Rúkà ó tún fẹ́ gbé nǹkan mi wọlé. Just to make sure that the Fulanis are protected in Yoruba land. Ọlọ́run ní fún wọn ṣe o. Ní fún wọn ṣe pẹ̀lú. Ọmọ Yorùbá gbọ́dọ̀ fún wọn ṣe. Ẹ̀yin ọ̀dọ́, èmi rí bá sọ̀rọ̀. Torí ó ṣe. Lóòótọ́, àwáyé máa lọ kan ò sí o. Ṣùgbọ́n ẹ̀yin sì lákòókò láyé yìí ju àwa kan lọ. So, why would you want yourself to be subjected to lengthy slavery in your own fatherland for the rest of your life? Why would you want that? Ó better kẹ́ mú tí ó bá ní jẹ́ ìtàkùn tí ó bá ní jẹ́ kẹ́ jákè kẹ́ tètè mú kúrò lọ́nà. Ntí ìbáwù kò jẹ́, ẹni tí ìbáwù kò jẹ́, ẹ ṣe. Lóòlé náà lùlù àgìdìgbò. Ọmọdé ọlọ́gbọ́n kó mọ jó. Ọmọ kó mọ. Òṣà òkè ó sì fún yín ṣe. Lágbára Ọlọ́run ojú òní tí yẹn níṣẹ́ aláṣetì. Torí Ọlọ́run gan mọ̀ pé ìjà òdodo lẹ́ ń jà, ẹ̀tọ́ lẹ́ ń jà fún. Ìfẹ́ Ọlọ́run lẹ́sì dúró tì. Ẹ ṣe mà.
Wow. Ẹ kú ohùn, ẹ kú iṣẹ́ ọpọlọ sà. Ọpọlọ yín kò ní dọ́bà. Mo rí àwọn èèyàn wa kan níbí báyìí. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n sáré kí wọn sà. Dádì Túndé Ìbírónkẹ́, ẹ ṣé gan ni sà. Ẹ káàbọ̀. Hey, ìyàwó ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀. Ìyàwó Àlàbá Ọmọlára Olókè Sísì, ẹ ṣé gan ni. Ẹ káàbọ̀ mà. Mọ́mí Déṣọ́lá Olúwadámiláre Adékọ̀yà. Hey, sísà mi, Ọlọ́run máa bá mi dúró tì yín o. Dádì Adépọ̀jù Adékúnlé Aliaja Silifat, ẹ ṣé gan ni. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Tí ẹ bá gbọ́ orúkọ yín mi ò rí ni o. Ẹ jọ̀wọ́ ẹ má bínú sí mi, mi ò fi ṣe àfojúdi torí mi ò kí ń fojú dèèyàn níbí báyìí. Ẹ ṣé. Ká tó tẹ̀síwájú, mo pin comment Dr. Michaela nígbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tẹ́ fi ń béèrè orúkọ kíní múfì yẹn Black Panther ni. So ẹ ṣé gan ni Dr. Michaela, ìjìnlẹ̀ ọpọlọ yín kò ní dọ́bà o. Ẹ ṣé. Then mọ́mí Yẹmí Folúkẹ́, ẹ wo comment tí wọ́n kọ yìí sà, ó wà interesting gan ni. Mo like comment yẹn. Bẹ́ẹ̀ni, ẹ mọ̀ láàrin Ghana àti Guinea, wọ́n make sure pé French countries ni wọ́n. You know, it was a deliberate, calculated. They divided Africa like pink cake ni birthday. Who are the barbaric people? Ẹ sọ fún mi. Ẹ̀yin tẹ́ ń pín odidi èèyàn, ẹ̀ ń pín odidi ẹbí. You're dividing communities and dividing families on your table. And you're bringing people in chain to a plantation farm. Hot metals, you put in like animals. Luon everywhere. Putting marks on them for identification. Took away their language, took away their names, took their culture from them. Just so that you can have a better life for yourselves and you consider them less of a human being. And then you want to cover history up. They want to cover all of those evil. The evil that men, Shakespeare also, only the evil that men do lives long after them. Yes. It is the goods that are entangled with their bones. The evil that has been done to the African continent will not go unexposed. It will surely be exposed. And they will pay for it. There's no way they're not going to pay for it. It will take time. Ló fi jẹ́ pé ẹ jẹ́ ká máa sọ létí àwọn ọmọ wa. Káwọn náà kó máa sọ létí àwọn ọmọ wọn. Títí tí justice la fi dé. Èmi gbàdúrà Ọlọ́run jẹ́ ó pẹ́. Ṣùgbọ́n tá a bá tẹ̀sẹ̀ bọ́ torí pé àwọn ọmọlá Ọlọ́run ló ń ṣe gbogbo. Ó ní àkókò tí ẹ̀dẹ̀ ló máa ó ní ohun gbogbo ní àkókò wà fún. Àkókò Ọlọ́run lè kan lójú. Ọlọ́run ṣe o ṣùgbọ́n ò lè kan Ọlọ́run lójú. Ó wù wá bí kò ṣẹlẹ̀ báyìí nísinsìnyí. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ bá kọ́ a sọ fún ọmọ wa káwọn ọmọ wọn sọ fún ọmọ wọn until this justice until the evils are exposed. Òtítọ́ òkú ní lọ yóò borí dandan ni. Ẹ ṣé mà. Ẹ kú iṣẹ́ sà, ẹ kú iṣẹ́ ọpọlọ. Bill Gates, gbogbo èèyàn ló mọ Bill Gates fún iṣẹ́ bí ẹ̀ tó ń ṣe. Ní ẹnujọ́ mẹ́ta yìí ni Prophet Ṣẹ́gun Adébáyọ̀ ni wọ́n sọ nǹkan kan nípa ẹ̀. Mo dẹ̀ gbàládùra kó máa rí bẹ́ẹ̀. Fún iṣẹ́ burúkú, ṣé mọ̀, gbogbo nǹkan tó ń kó wọ ilẹ̀ Yorùbá báyìí, ṣé mọ̀ pé kò sí nígbà kan rí, kò sí kánsà, gbogbo àwọn àìsàn burúkú tí ò ṣẹlẹ̀ rí nígbà lọ́hùn ó wá ń ṣẹlẹ̀ sà. Kì í ṣe Bill Gates nìkan náà. Kì í ṣe Bill Gates, as a matter of fact, China ni mo kọ́kọ́ suspect. Òun náà kọ́ ó rí nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú nǹkan tí China ń ṣe. Lòun náà ṣe double up because òun tí kọ́kọ́ ń ṣe bí foundation malaria nǹkan káwọn Chinese tó bẹ̀rẹ̀. And China ló kọ́kọ́ bẹ̀rẹ̀ plastic pẹ̀lú rice àwọn èèyàn wa. Fáwọn èèyàn wa. They started making plastics rice wọ́n fi plastic ṣe rice. Tọ́lọ́ fi fìdí àwọn èèyàn wa. Tọ́ ń ṣe oríṣi wọ́n fi cartons lọ́ fi ń ṣe bí chicken. They were processing chemicals and bringing it to the African continent.
You must say, and then they continue to come to African continent and bringing their own, opening up their own Chinese restaurants. Everything China only love because restaurant no man open. They open their restaurant and start all this nonsense. They import all these things and they bring in chemicals to the African continent. So, and then our people start to eat all these things and they start, Chinese they have their own food, they go and prepare and eat. They will not eat the ones they're selling for you. And then they spread out across that everywhere. So today, they always start to take over the community. Ilé tó wà wájú ilé nìyí. Ilé kan ṣoṣo wà ńbẹ̀. Ilé yẹn wà, ilẹ̀ tó wà around ilé yẹn was a lot. Wọ́n ra ilé yẹn, wọ́n dá ilé yẹn wó, and they built 3 new ones, 3 bigger ones. Lẹ́gbẹ̀ẹ́ mi mọ̀ pé ilẹ̀ yẹn gba ilé tó bẹ́ẹ̀. 2 family homes each. Chinese ló rà tó cash down ló kó kalẹ̀. And it's not only here. This is how they do. They take over the community. They put their ìgbà kan wà tó máa ń ship àwọn èèyàn nínú containers. Wọ́n ti mú wọn náà Amẹ́ríkà rí. Tó wọ́n ship wọn gbé container, wọ́n label container pé ọ̀tọ̀ nìkan tó wà níbẹ̀. Ìgbà tó wọ́n gbé wọn dọwọlé tán kó tó rí pé àwọn èèyàn náà wà níbẹ̀. And once they come in, they put them into the restaurant business. The only thing is pé nílùú yìí, because of the regulations with food and all that, àti inspections tó ń ṣẹlẹ̀, it's more difficult. Kì í ṣe kókò possible. It's still more difficult for them to poison the United States or poison the citizens here than they have a free hand in Africa. That's why they were doing plastics. They were creating plastic rice, creating plastic and carton chicken, and creating all of this poisonous food for Africans. And about 30, 20 something, and develop cancer. People are dying. And then they also bring in drugs. They're bringing these drugs, heavy, damaging drugs into our system. And then our youth, because of no job, because of frustration and everything, and experience, a lot of drug addicts. Yàlàdé, kọ́lọ̀ ń jẹ́ ká gba orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Tá bá gba orílẹ̀-èdè Yorùbá lónìí, ṣe rí láti bí 17-year-old above. So much reorientation. One at the if you talk about detoxify so many people. Take them off drug now. Cut to cancel into normal life type. And then what about the thinking? A society where injustice is a normal day. Even got about baba lonko. A child don't pay a bribe, lójú títì, láti kékeré, láti ọmọ ọmú. Mi tó ti mú lẹ́yìn mọ́tò tó rí pé bí driver ṣe ń fún tó bá dàgbà tó wọ primary school tó rí pé bí ọlọ́pàá ṣe ń gba bribe náà tó di bone secondary school, it's a normal thing. Kò lè rí as against the law. So I'm telling you, all of our children, all of our young adults already needs to be reoriented, to have a reorientation, mental reorientation into what a normal society should look like. Ọmọ mi bí ìgbà tán ṣe bí. Because of schedule or whatever, I'll be lonely for be 3-6 months or something. So, one year and 2 months kato da padà wá sí Bambi. Àwọn wọlé lọ́jọ́ kan lọ gbé ọmọ nílé baby step tó ti Nigeria dé. Àwọn wọlé lọ́jọ́ kan. Bá ṣe ṣílẹ̀kùn ta time yẹn nu basement kan mo ní an gbé. Mo ṣílẹ̀kùn tó wọnú basement mo gbọ́ mo wọlé tí mo tanná lára ògiri sí náà tán. Ó ní up never. Wow. Omi dẹ̀ fẹ́ máa jábọ́ lójú mi. Kí ni reason? Ọmọ yẹn ti lọ Nàìjíríà. Ó wà accustomed to pé iná ń lọ iná ń dé ni. Tí iná bá ti dé àwọn ya pariwo up never. Ó wá dé Amẹ́ríkà padà. Àwọn wọlé láti ta. Bá ṣílẹ̀kùn wọlé ṣe pé lẹ́nu lè máa dúdú tẹ́ bá tanná. Ló pariwo up never. Ẹ sọ fún mi. Ọmọ tán bí sínú òkùnkùn bẹ́ẹ̀ yẹn tó bí sínú sí pé kò sí náà kò sí kíní they didn't know better tó fi lọ secondary school tó fi jáde tó wá di senator by chance or whatever ṣé ó count electric ó count development kún kankan no it's a normal thing to be darkness it is normal
And then when light comes, it's okay. It's a privilege. One to pay privilege. They don't see it as a right. That's how a total reorientation of our people, the mindset, the mind thinking of all young adults, it's a long, long walk. Shadi, ekuta agbalagba don ni agbalagba ton lagun. Ekun only if our people know the type of damage and the evil that has been visited on our people, on our land. And who do you blame? The barbaric people. Yes. Ẹ ṣé gidi gan ni sir. Mo rí Daddy Samuel Jẹ́gẹ́dẹ́ wọ́n ní ṣáwọn lè pè wọlé. Yes, tẹ́ bá fẹ́ pè wọlé, yes sir. Daddy Ṣọlásí, ẹ ṣé gan ni. Mo rí mọ́mì mi o, mọ́mì Adéjọkẹ́ Ọmọláyọ̀. Ẹ kú ọjọ́ mẹ́ta mà. Ẹ̀yin ìyá ọkọ Bọ́ǹfìtà. Ìyá ọkọ Bọ́ǹfìtà ni yín. Mọ́mì Adéjọkẹ́ Ọmọláyọ̀. Ìyá ọkọ Bọ́ǹfìtà. As a matter of fact, lórí Chinese yẹn, mo post ẹ lórí Facebook. Ó ti pẹ́ o. Timoni, I consider this what the Chinese are doing as transplantation of human beings. What Timolo ni pé ṣé pé tá bá ṣe transplant, téèyàn kan bá fẹ́ surgery nísìnyí tó bá ní heart failure, tó bá ní kán rí heart mi fún wọn transplant the heart fún. Ẹni tó bá ní kidney failure, tó ní renal disease, tó bá ti rí kidney tó donor tàbí donor náà ni donor kidney, they can transplant it. What they are doing in Africa, Timoso, nínú nǹkan tí mo ti post, má dẹ̀ ṣe lọ wá post yẹn. Okay. That's why I don't delete any of our posts. What they are doing in Africa, they are transplanting China. Ṣé pé ayé ìgbà kan, China ní policy pé you cannot have 2 children. Ọba tí ọkọ àti ìyàwó ẹ̀ gbọ́dọ̀ bí ju ọmọ kan lọ. Nísìnyí wọ́n ti easier because they have other places. They're putting their people into all these other countries, especially Africa, to populate it and take it over. So they give our government, the African government, loans on conditions to pay Chinese never call loan condition. Africans are the born way. And then they control, in return, they're giving you the road networks, they give you telecommunication networks, they're giving you the military hardware. They're training you, and then they take over all of these things as collateral. So who is controlling the country? Tell me. And then they're marrying your people. They come with their restaurants. They're giving you poison to kill your people. And then they're giving children back to your children. And then through your school system, they're making you put Chinese language on your school curriculum. At the end of the day, it's going to be China land. Mm-hmm. This is what they're doing. Bill Gates nígbẹ́ òun náà nígbẹ́yìn yẹ kó lọ́nà jẹ́ tó ní Africa. Mo fẹ́ quote Michael Bloomberg nígbà tó kò ní New York City mayor tó jáde tí ò ṣe mayor mọ́. Only Africa is the next great opportunity for business. Now, this is a billionaire talking. When a billionaire is talking money, he's seeing opportunities and he's seeing business, right? If he says Africa is the next is the next big thing in business for the economy, is the fastest growing economy. And now everybody's shifting to Africa. Like, let's go and take our own. That's what Bill Gates is doing, especially when he started losing #1 position as the world's richest. Ọkọ bẹ̀rẹ̀ lórí toilet kò gbé. Ó lọ fẹ́ ṣe smart toilet. Àti ìmọ̀ bí tó bá yẹn dé kò sẹ́ni tó mọ̀. All of a sudden, bọ́ sí GMO. Oh no, but the vaccines. He started also with vaccines. Mm-hmm. Vaccines, yes. And then he was almost talking. He was like almost the ambassador and the spokesperson for COVID. He's a Microsoft engineer. He's an engineer. He belongs to the biological scientist. And all of a sudden, now he's going into farming now. Listen. Ọlọ́run kó gbà wá lọ́wọ́ wọn. Bíìlì èmi sọ fún pé ó ní wọ́n nígbà tí ó ní bí bóyá Yorùbá ló dẹ̀ pa lórí bẹ́ẹ̀ pé abanijẹ́ nígbà tó bá dẹ́kun àti banijẹ́ ìgbà náà máa bà wọ́n jẹ́ kalẹ̀. Ọlọ́run tẹ̀ ní jẹ́ wọ́n dẹ́kun Ọlọ́run máa bà wọ́n jẹ́ lágbára Èdùmàrè. Àmín. Wow, ẹ ṣé gan ni mọ́mì kan ni wọ́n wọlé yìí, mọ́mì mi kan.
mi ò mo ó dẹ̀ kan sọrí fún mi orúkọ tí wọ́n máa ń lò mọ́mí Bọ́sẹ̀dé Sunday ẹ káàbọ̀ mọ́mí ẹ ṣé gan ni o ẹ bá wa kí gbogbo lé ìyá wa ọmọ Tara Yétúndé ẹ káàbọ̀ Dádì Adéníyì Mákindé Jẹ̀mí ẹ káàbọ̀ ẹ jẹ́ kí n sáré gbé aago yìí mò ń bọ̀ wá o ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ kú kalẹ̀ o ìyá alájẹ ẹ rọra o. Ẹ pẹ̀lẹ́ sà mo kí yín sà o. Ẹ kú iṣẹ́. Ẹ káàbọ̀ sá o Baba Samuel Baba Jẹ́gẹ́dẹ́ thank you for calling in. Bọ́dà Moses Ojo. Dókítà ni wọ́n ní Dr. Moses Dr. Moses Ojo. Ẹ ṣé mo dúpẹ́ sà. Àjíǹde ara máa jẹ́ sá o. Àṣẹ àtẹ̀yìn náà. Mo kàn fẹ́ fi àsìkò yẹn sọ gbogbo ọmọ Yorùbá ni pé nǹkan tí Dr. Moses Ojo sọ nípa àwọn Ṣáínì tó ń wá sórílẹ̀-èdè Nàìjíríà tó ń kó ìkókò wọlé. Mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá kan gbọ́ dáadáa kan tẹ́sí lé nǹkan tí wọ́n ń sọ. Ṣé rí àwọn Ṣáínì tó ń kó àwọn èèyàn wọn wọlé tí wọ́n ń jẹ́ kí àwọn ọmọ wa ń fẹ́ wọn. Àwọn Ṣáínì tó ń kó oríṣiríṣi oúnjẹ burúkú wọlé tí wọ́n fi ń pa àwọn èèyàn wa lára táwọn èèyàn wa ní káńsà. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yí pé torí pé ìjọba ilẹ̀ Nàìjíríà tó corrupt àwọn olórí ta ní àwọn olóṣèlú ta ní gbogbo wọn ti gbàgbọ́dẹ̀ fún Nàìjíríà wọ́n kọ̀rọ̀ their corruption incorporated ṣùgbọ́n tá a bá gba ilẹ̀ Yorùbá gbogbo ìjẹkújẹ tí àwọn pípù yẹn ń jẹ àwọn olóṣèlú púpọ̀ ní ọmọ Yorùbá ni wọ́n tí wọ́n ń jẹ wọ́n mọ̀ pé kò ní sírú ẹ̀ mọ́ torí náà tẹ́ bá ti rí wọn tó bá ń sọ pé àwọn ò fẹ́ Yorùbá ní ṣàwọn ò fẹ́ Yorùbá ní ọmọ Yorùbá kọ́ tẹ́ mọ̀ pé ìjẹkújẹ tí wọ́n ń jẹ ló fi dàbí pé wọn ò fẹ́ Yorùbá nation ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá gidi ọmọ Yorùbá àtàtà tó dẹ̀ mọ owó ọṣẹ́ tí àwọn Ṣáínì tó ń ṣe tó lè ṣe fún ilẹ̀ wa ó yẹ kó mọ̀ pé ilé tó lọ gbogbo ọmọ Yorùbá ẹgbẹ́ gbogbo àfìmọ̀ ṣọ̀kan ká pawọ́ pọ̀ ká gba ilẹ̀ wa ká bá gba ilẹ̀ wa tán gbogbo ìjẹkújẹ tí àwọn olóṣèlú wa ń jẹ kò ní sí àyè láti ṣe bẹ́ẹ̀ mọ́ àwọn Ṣáínì tó ń wọlé tó ń kókòkòkò wọlé kò ní sáyè fún wọn mọ́ so nítorí náà mo fẹ́ kí àwọn bọ̀dá Dr. Moses Ojo àti ìyá alájẹ pé wọ́n ti gbé ọ̀rọ̀ yìí wá síta pé wọ́n sọ fún gbogbo wa kí gbogbo àdètè gbogbo àwọn youth wa kí wọ́n lè gbáradì láti gba ilẹ̀ Yorùbá ẹ ṣe gbogbo ilé o mo sọ iná mo dákẹ́. Ẹ ṣé o bàbá wa Dádì Samuel Jẹ́gẹ́dẹ́ ọpọlọ yín ò ní dọ́bà o ẹ ṣé gidi gan ni sà. Ẹ jọ̀ọ́ kí n tó tẹ̀síwájú dádì ẹ jọ̀ọ́ jẹ́ kí n tún sáré àwọn èèyàn wa wọ́n pọ̀ díẹ̀ tí wọ́n darapọ̀ lẹ́nu ìyá wa Rose Lawan àwọn ni wọ́n ń kí yín sà ẹ jọ̀ọ́ mi ò mọ̀ bóyá rí comment wọ́n ní Abímbọ́lá ẹ ṣé gan thank you mọ́mí Abímbọ́lá Ìbírónkẹ́ ẹ káàbọ̀ mọ́mí mi Dr. Mọ́rètí Akínlẹ̀yẹ ẹ káàbọ̀ mọ́mí ẹ ṣé gidigidi gan ni o adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ Tẹ́júmádé Omíṣore mo kí yín o Tèmilolúwa Ọlọ́run wà ẹ ṣé gidigidi gan Òkè Alábí ẹ káàbọ̀ sí orí ètò ìyá wa Rita ẹ ṣé gidigidi gan ni lọ́pọ̀lọpọ̀ dádì mi Adépọ̀jù Adékúnlé ẹ ṣé mo dúpẹ́ o tí ẹ bá wò ní orí ìkànnì yìí ṣe mọ̀ ẹ wo ìyálòde orí ìkànnì wọ́n ti ń bá mi dúpẹ́ lọ́dọ̀ àwọn ènìyàn wọ́n ti ń kí àwọn ènìyàn ìyálòde ènìyàn àrí ẹgbẹ́ àmọ́bí tí wọ́n wà lénìí mo rò pé wọ́n bí sí wọ́n ṣe máa fáìlì wọn ìyàwó ṣèkìmí ìyàwó dádì mi ló tún wọlé yèyí oge tí a ti a mọ ní àlùkò olúwa tó sìn ẹ mà ṣe o ṣẹ́rí ẹ ṣé gan ni ẹ kó àdúró sí o ọlọ́run máa bá wa dúró sí ilé àti ọ̀nà yín àwa máa ń dárayá a dẹ̀ máa ń mọra wa ẹ wo bí gbogbo wọn ṣe ń bá mi kí iṣẹ́ mọ̀ tí wọ́n ń kí àwọn èèyàn bí mọ́mì mi Fúnmilọ́lá Bello yìí gbogbo àwọn grandma orí kan ni so ẹ ṣé gidi gan ni ó ní nǹkan kan tí n fẹ́ sọ bẹ́ẹ̀ dádì ti pè wọlé ẹ káàbọ̀ dádì mi. mo wà lórí ìkúnlẹ̀ dádì. ẹ ǹlẹ́ kú àsìkò yìí. ẹ ṣé gan ni sà. ẹ ǹlẹ́. yes sir. Dr. Moses Abiodun Ojo èmi náà kí yín o. ẹ káàbọ̀ dádì sà ẹ kọjá mẹ́ta. dọ́bà lágbára ìṣòro lágbára ó dá ilẹ̀ Yorùbá o. kí má gba àkókò yín ṣe rí ọ̀rọ̀ tèmi fẹ́ sọ ìpele mẹ́ta ni ìpele tó máa kẹ́yìn ọ̀rọ̀ yẹn
àwọn ọmọ afẹ́ kí àwọn Dr. Moses Abiodun Ojo kàn bá mi tọ́ná sí ọ̀rọ̀ yẹn ìyẹn ló máa jẹ́ ilé tó kẹ́yìn nínú ìpele ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ṣé rí Dr. Pam Nkrumah nígbà yẹn lọ́hùn ó ti sọ kinní kan tó jẹ́ pé òun ló ń ṣẹlẹ̀ ní Áfíríkà not only in Nigeria o. Ó ní we should be aware of new colonialism, the last stage of imperialism. Ó sọ ń gbà yẹn bẹ́ẹ̀ ni bó ti. Oh no, Jeko last. He was the first African leader to expose that evil. Nkrumah of Ghana. Yeah. Yes. Yeah. Right. Hello? I'm going, Daddy. Daddy, yeah. Okay. Ó ti sọ ń gbà yẹn. Ṣé rí bàbá wa tó ṣe sọ̀rọ̀ tán yẹn? Wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n dárúkọ pé àwọn leader tàbí kìíní kan. Èmi ò gẹ́gẹ́ bí èèyàn kan ní I'm talking about ilẹ̀ Yorùbá o. Èmi ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mi rò pé most of àwọn tó sọ wípé leader ni wọ́n ní ilẹ̀ Yorùbá wọn kì í ṣe leader. Ruler, they are just ruler. And ọ̀jẹ̀lú ni wọ́n kì í ṣe olóṣèlú, they are ọ̀jẹ̀lú. Àwọn ọmọ ọkọ Yorùbá, àwọn tó jẹ́ ọmọ ọkọ Yorùbá ta nígbà yẹn tó jẹ́ ruler, tó jẹ́ pé leader mi, tó jẹ́ pé wọ́n ní vision, wọn sí láyé mọ́, kò sí inú wọn, kò sí kankan nínú wọn tó wà láyé mọ́, gbogbo wọn ló ti lọ. Àwọn bíi lè Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Chief Michael Adékúnlé Ajáṣe, àwọn bíi Chief Bọ́lá Ìgè, Pa Abraham Adésànyà, Bísí Ọ̀nàbànjọ, àtàwọn tó ń jọ ṣe Western Region pẹ̀lú bàbá Awólọ́wọ̀. Àwọn wọ̀nyẹn ni wọ́n ń pè ní leaders tó jẹ́ pé wọ́n fẹ́ràn àwọn follow àwọn ìyẹn ti bẹ̀. Ṣé rí èmi gẹ́gẹ́ bí èèyàn kan, èmi ò géèsì mi rè géèsì religion maybe Christianity or Islam. But ẹ bá wo ẹ̀sìn méjèèjì lẹ́bi mo ṣe ń sọ, even kan àwọn aláwọ̀ funfun tó ń Christian because àwọn méjèèjì yẹn ló kó Áfíríkà lẹ́rú. Àwọn kan náà sọ pé kọ́kọ́ wá sórí continent Africa tó jẹ́ pé wọ́n kó àwọn èèyàn lẹ́rú through East Africa almost 18 million wọ́n sọ kó káwọn èèyàn lọ ṣe research ẹ̀ through Africa, East Africa, Tanzania, Uganda, Kenya, Burundi, Eritrea, gbogbo lọ bẹ́ẹ̀ yẹn wọ́n ti kó àwọn tó ń dẹ̀ sọ pé most of àwọn èèyàn tó ń kó lọ àtòbìnrin àtọkùnrin wọn náà castrate àwọn ọkùnrin tó ń kó lọ ìyẹn nígbà yẹn lọ́hùn. Àwọn náà sọ pé kọ́kọ́ wá kó tó di wípé àwọn Portuguese tó ń wá níbi 15th century through Lagos tó ń wá sí West Africa tó kó ṣèbí later làwọn British ṣe ẹ̀bẹ̀ sí wá àwọn Portuguese. Ṣé rí ìgbà tó ń sọ pé àwọn missionary tó ń sọ pé bóyá àwọn missionary even religion yẹn kan wà lára nǹkan tó fi kó wa lẹ́rú gan ni yẹn religion yẹn. Èmi ò ní kọ́ má ṣe ẹ̀sìn yẹn o, I'm not saying that but even big group. Network ni ẹ má bínú. Up till now. Ṣé ẹ gbọ́ mi? Bẹ́ẹ̀ni sir. Hello? Bẹ́ẹ̀ni sir. Ẹ̀sìn méjèèjì yẹn is a big problem ní Áfíríkà up till now yẹn méjèèjì. Ara bí nǹkan tó lò bí divide and rule tó fi brainwash àwọn èèyàn wa tó fi ó kárí big rule ìyẹn ẹ̀sìn méjèèjì yẹn ìyẹn ti bẹ̀ yẹn. Because tẹ bá wá rí ibi tí àwọn European tó jẹ́ wípé wọ́n ti jókòó which is Berlin Conference 1884 to 1885 tó jẹ́ pé ibẹ̀ náà ti ṣí Áfíríkà tó pín Áfíríkà léra wọn lọ́wọ́. Àwọn British, àwọn French, Belgium, Italy kìíní kan àti àwọn tó jẹ́ but àwọn tó ní the biggest kìíní jù òun ni British àti àwọn French. Kódà pé bí ọkùnrin bíi 12 country ní French ní but tó dà pé mẹ́rin ti kú lọ́wọ́ náà yẹn lọ́wọ́ àwọn French.
ibi tó ti jókòó tó jẹ́ pé kò sí anybody àwọn fúnra wọn ló decide pé ká kàn ṣe Áfíríkà ìpè kan pin scramble for Africa ṣe ń dá àwọn lọ́wọ́ tó jẹ́ pé wọn ò tẹ̀ consult anybody láàrin ara wọn tó jẹ́ pé wọ́n ti ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn from there tó jẹ́ pé wọ́n fún wa wọ́n bẹ̀rẹ̀ sí fún wa ní language wọn wọ́n gba gbogbo àṣà wa ìṣe wa gbogbo ẹ̀ ọ̀tí kó tó di wípé wọ́n lọ amalgamate Nàìjíríà ní 1914 wọ́n kó wa papọ̀ Haúsá Ìgbò Yorùbá because Fúlàní they are not wọn kì í ṣe indigene àwọn tó jẹ́ indigene lèmi ń sọ báyìí Yorùbá wà láyé tiwa Ìgbò wà láyé tiwọn àwọn Haúsá wà láyé tiwọn because Fúlàní wọn ò ní ibùgbé kankan ara because West Africa ni wọ́n pọ̀ sí jù but ibo ni wọ́n ti lọ ní strong òní ìlú tó ń pè ní Nàìjíríà yìí ìyàwó Fúlàní ẹ kó gbogbo àwọn èèyàn papọ̀ àwọn èèyàn tó jẹ́ pé ẹ bèrè consent wọn tó máa tẹ̀ fẹ́ jọ ṣe papọ̀ bóyá through business tàbí through marriage ẹ ṣe yẹn because of your own economic interest pẹ̀lú political interest ẹ kó wọn papọ̀ ara aburú tí àwọn British ṣe fún wa nìyẹn ara aburú tí wọ́n ṣe fún wa nìyẹn àti kí ni ẹ̀sìn wọn tó ń gbé wá tó jẹ́ pé up till now àti ìdánwò irú ẹ̀ láì wà gbogbo crisis tó ṣẹlẹ̀ ní ìlú tó ń pè ní Nàìjíríà ìgbà ara gbogbo nǹkan tó ṣe fún wa nìyẹn because ìgbà táwa Yorùbá táwa láyé ara wa tó jẹ́ pé monarchy system là ń lò a ti ń ṣe democracy kóyìnbó tó wá àwọn bàbá ńlá wa even àwọn bàbá ńlá wa they are not religious people they are spiritual people wọ́n wà ní spiritual people tó jẹ́ pé wọ́n bìí ìgbà Ọlọ́run ọba Elédùmarè wà tó jẹ́ pé wọ́n dẹ̀ bẹ̀rù Elédùmarè Ọlọ́run ọba Elédùmarè tó dẹ̀ ń ṣe gbogbo nǹkan tó bá yẹ láti máa fi sí Ọlọ́run Elédùmarè gbọ̀ngbà táwọn wá pẹ̀lú everything wọ́n bẹ̀ sí dá gbogbo ẹ̀rù wọ́n dá everything tí wọ́n dàrú ṣé ẹni mo dẹ̀ tó máa ń sọ kinní kan wípé anything tó bá ti jẹ́ ọ̀fẹ́ láyé yìí káwọn lọ ṣẹ́kẹ̀ anything that is free carry a lot of problem behind it kì í ṣe big bet nìkan most of NGO tó máa sọ pé wọ́n lò ní Áfíríkà ní Nàìjíríà irọ́ ni wọ́n pa irọ́ pátápátá ni wọ́n pa wọ́n ní hidden agenda fún tiwọn lábẹ́ fún ara wọn tó yẹ wọ́n máa fi wọ́n máa fi kíní irú just like IMF World Bank tó jẹ́ pé gbogbo wọn náà ni wọ́n fi ń fa Áfíríkà sẹ́yìn àwọn èèyàn wá ń gbàgbé wọn understand àwọn aláwọ̀ funfun wọn fẹ́ kí Áfíríkà kí wọ́n gbére wọ́n kúrò ní ibi tí wọ́n wà àwọn gbọ́ngbọ́ngbọ́n ní ọ̀tá wájú. Ìyẹn ti bẹ̀yẹn. Ẹ̀rí gẹ́gẹ́ bí nǹkan tí mo fẹ́ sọ Dr. Moses Abiodun Ojo, àwọn kan máa ń sọ wọ́n ní ìgbà táwọn olùbádọ́ fún independence tàgbà independence ní 1960 October 1st tàgbà independence wípé ìgbà yẹn wípé àwọn èèyàn wa bàbá Abáfẹ́mi Awólọ́wọ̀ Nnamdi Azikiwe Tafawa Balewa Sàdáná Sokoto wípé ìgbà yẹn wọn ti ripe wípé Nàìjíríà ò ti ripe fún independence ńgbà yẹn wípé wọn bá fi àwọn òyìnbó sílẹ̀ láti máa ti kọ Nàìjíríà wípé time tó yẹ ká gba independence wípé around 1990 yẹn ni wípé because pé ìgbà táwọn òyìnbó táwà ní under colonization àtúgbà independence pé ìgbà yẹn ni ìlú tó ń pè ní Nàìjíríà yẹn ní development nínú ìpínlẹ̀ àdúgbò ẹ̀sọ́ ni. Sherry, most of the most of the developments in the Western region happened before the independence of 1960. Hello, Canada.
As a matter of fact, right after independence, the British started their job. They first made sure the Fulani took over the reins of power, and then they made sure there was chaos in the western region. To make sure pé wọ́n kọyìn Akíntọ́lá àti Awólọ́wọ̀ síra wọn. Wọ́n ní kí Sàdáà náà kó declare a state of emergency. Ẹ rántí wet here. And then they eventually put Awólọ́wọ̀ in prison right from the back. Ni mo sọ pé tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ sí wa, ṣe rí tẹ́ bá ṣe movie ẹ̀, ó máa easy láti tètè understand. But if you look at it over time, because àwọn tó ń gbénú ẹ̀ ń time yẹn, lè fura, it's like day by day thing. It doesn't happen like quick. After seeing what happened. So to man play gbogbo ẹnu memory wọn, ó dàbí kàtọ́ wo fíìmù ni. No one is actually into sí wọn lọ́wọ́ pé ọmọ Yorùbá ká má sọ àsùpẹ́ra. This is what they did. The British did not waste time from giving up. Before they hand over government to the Fulanis in Nigeria, they already have their game plan. At the time, then I'll make sure we coup after coup after coup. And then coup ma Paris, but coup ma fait end up. 1970, 1977, 70. Then it's another coup. It became Guinea on the contest election. It became the more about to the CIA, to the intelligence agent. Now they started using him as a destabilizing factor across Africa. He did their bid. Obasanjo said the best candidate don't have to be president. He denied Awolowo the opportunity to govern Nigeria and create a stable country. And we are paying the price today. The person that started it, one of the very imbecilic leader to start here is Obasanjo. He's alive today. And we are paying. This is the cost. Gbogbo ọmọ Yorùbá tó bá kú ẹ count your son Ọbásanjọ́. Gbogbo tó ń ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá ẹ̀. Gbogbo táwọn Fúlàní ń ṣe. It's all with his because he agreed. He connived with them. Ikú lé Yorùbá pani ti dá ọpa ní. Ikú lé tó pọ̀ ọmọ Yorùbá lè rí nínú Ọbásanjọ́ yẹn. Ẹ ṣeun. Yes, because that is the reason tó jẹ́ pé èmi ìgbà míì tí n bá wo Ọbásanjọ́ tó jẹ́ wípé mo rí nǹkan tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń sọ fún àwọn youth kẹjáde síta kẹjà kẹsì because wọ́n mọ̀ pé àwọn youth wọn fi bẹ́ẹ̀ mọ history because wọ́n ti cancel history kúrò nínú curriculum àwọn school for long time pẹ̀lú government wọ́n mọ̀ pé wọ́n mọ̀ á máa sọ because the way tó fi máa ń sọ̀rọ̀ ó gbàdé máa ń ẹ má bínú mo fẹ́ lo opportunity yẹn láti hammer kankan wọlé ṣe rí gbogbo àwọn olórí wa tó wà nípò lónìí tó bá dọ̀là tó máa fẹ́ try láti tún step wọn trace ẹ má dá wọn lóhùn o àpẹẹrẹ Ọbásanjọ́ lẹ rí yẹn because he's no longer in power now it's time to rewrite history ọmọ Yorùbá ò lè gbàgbé nǹkan tó ṣe ẹ̀yin tí ẹ wà nípò lónìí ẹ má jẹ́ kó dọ̀là kí a máa sọ pé ẹmẹmẹ àfẹsẹ báyẹn ẹ jẹ́ ká ṣe. Don't say, do what you have to do today, especially Bola Ahmed Tinubu, Baba Bola Ahmed Tinubu Jagaban. Do what you have to do today for posterity's sake, so that we can talk good about you. Ma fi ti e di ọ̀la, ma ma sọ pé nítorí Ọbásanjọ́ wa ń try àti sọ pé èèyàn ọmọ ọ̀dọ́ ẹ jáde nísìn. When he was there, the first time, when he was there, 2 times after, kí ló ṣe? He did the bid of the British. He was doing the bidding. Gbogbo ìfẹ́ Britain pápátá ló ṣe and the Fulanis. Now it's time to tell gbàtórí pé ìlú òrọ̀gbọ́ mọ́ pé tó ń bá tiẹ̀ sọ̀rọ̀ wọn lè orúkọ tún lè wọnú ìwé kan tó dáa pé Ọbásanjọ́ lè sọ báyìí kí ló nǹkan tó ṣe la mi ò fẹ́ gbọ́ kan tó sọ n tó ṣe too late he should go and rest we don't need him. Ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ need Ọbásanjọ́ kó fún yín ní ìmọ̀ràn kankan we don't need him. He is in cahoots with our enemies. That's number one. Okay? He's one of the elders that we don't respect their thinking. None of his talks makes any kind of sense. Àbúrò mi tó bá ń gbọ́ ilé, a máa ní pé bọ̀dá àwọn láìpẹ́ ṣe máa ń sọ̀rọ̀ pé torí ọjọ́ ọ̀la mi ò wá I don't look for no political office. I'm not interested in tí bá dẹ̀ sọ lónìí kí gbogbo tẹ́ ń bá sọ. Ọlọ́run ilé máa kọ́ hold me to I'm not interested in any political office. I'm not interested in no games, but I'm not going to play games with my future. If I would do ọmọ mi, affect owó mi,
káwọn ọmọ mi dàgbà sílé bàbá mi ni mo ní a ní ilé mo ní ìran mo nílùú. I don't have to be in this class, but why can my children be where we told them damisi to down by baba mi temisi? Yeah. I'm not sure about just paro come change the story or in to ṣe láti mọ̀ in to ṣe la mọ̀ so. Nta wo lo ṣe la sọ. Nta baba Akíntóyè ń ṣe lónìí à ń sọ. Nti Sunday Igboho ṣe àwa ń sọ. Nti Ọbásanjọ́ ṣe la mọ̀ sọ. 1979. The best candidate don't have to win the election. Until the mathematician jáde, àwọn kí lórúkọ professor yẹn. 2/3, 1/3 of what 2/3 whatever. Tàbí dọ̀bálú gbogbo ẹ̀. Gbogbo wa là ń jìyà lónìí. Only a few people among us was used by this, so they understand it. Wọ́n dẹ̀ kó tọ́ wọn ní British sọ fún àwọn Fúlàní ẹ̀ pé ọmọ Yorùbá tẹ́ bá ti fún wọn lówó wọ́n lè tẹ̀bí wọn wọ́n lè tàyà wọn. Ẹja Ọbásanjọ́ òní the first leader in Nigeria tán kówó sí plane tí Uganda seize the plane yẹn ẹrántí tán load the whole plane with naira. Láyé ìgbà tí náírà sí heavy. Wọ́n sọ wọ́n kọ Britain ò ní expose ẹ o America ò ní sọ̀rọ̀ gbogbo owó tán kó jáde kó lọ láti gbàyàn láti 1917 ni mo sọ yìí o kẹ́yọ̀ kówó sínú Boeing 747. When you want to leave office and tomorrow kò sẹ́ni tó gbọ́. Operation Feed the Nation Obasanjo Farms Nigeria Limited, nobody said nothing. All these terrible corruptions that went on under his leadership, and then you denied the people the right to good governance by saying the best candidate don't have to be the president. What you call àwọn tí ò bá mọ issue àwọn youth of nowadays ló kàn lè máa gbọ́rọ̀ tó ń sọ ọ̀rọ̀ òṣèkíní létìmí náà because èdè kò tí ẹ̀rọ tí ẹ wà relevant létìmí náà. Yes, pé tó bá ti ń sọ̀rọ̀ kọ́ tètè máa takò right away pé don't talk we don't want to hear your mouth because tẹ́ bá ti ń fún àwọn èèyàn ní audience irú Ọbásanjọ́ yẹn tẹ́ bá ti ń fún ní audience tó ń sọ̀rọ̀ it's playing with your intelligence. We already know what he stands for. We know what he did. Why should they even be given in terms? He is no longer relevant. To me, as a Yoruba son, to me as a genuine Yoruba child, he is no longer relevant in my struggle. He's not relevant because he was part of the problem. Yes. Hello. À ń gbọ́ yín dáàdì. Àwọn àpẹẹrẹ yín sà. Ṣé rí ìpele ẹ̀kẹta tí máa sọ tó jẹ́ pé the last one tí jẹ́ pé mo fẹ́ sọ ṣe rí nípa nǹkan táwọn kan ń sọ tó jẹ́ pé mo dẹ̀ máa dá orúkọ àwọn kan tó involve nípa ọ̀rọ̀ regional government tó ń sọ náà dé tó tún gbé wá tó jẹ́ pé ojúgbà mi tì náà mo wà surprise pé irú ẹni tó wà tàbí lágbàlagbà tó jẹ́ pé ó wà ní YSDM tẹ́lẹ̀ I'm talking of Mr. Banji Ayiloke tó jẹ́ pé now tó wà tó jẹ́ pé àwọn tó tún wà pẹ̀lú bàbá Akíntóyè ìgbà tí Sunday Igboho wà ní kí lórúkọ ẹ̀ tó wà ní Kútọ́nù wọn lọ fíṣítì ẹ̀ lọ́hùn now tó jẹ́ pé wọ́n tún sọ̀rọ̀ nípa ẹ̀ wọ́n wà ẹ̀sìn pé ní pé why because èmi pé irọ́ ló wà ń bẹ̀ pé gbogbo ọ̀rọ̀ regional government ẹ̀ pé irọ́ ní pé bẹ́ẹ̀ ni pé wọ́n prepare àwọn èèyàn tó àwọn ọmọ Yorùbá wọ́n tún fẹ́ da ọmọ Yorùbá lágbóyè ní wọ́n dẹ̀ prepare àwọn Yorùbá tó wọ́n 2027 Bọ́lá Ahmed Tinubu nǹkan tí mo mọ̀ pé wọ́n ṣe nìyẹn èmi rí pé ẹ̀tàn ní gbogbo eléyìí mo wà surprise náà wípé irú Mr. Banji Ayiloke ni máa get involved láti ní pé ìgbà tó wà ní Yorùbá nation kó wọ́n tún àwọn èèyàn ní wọn níbi ilé ìkórè ẹ̀ èmi dẹ̀ rí pé bẹ́ẹ̀ ni pé wọ́n ṣiṣẹ́ fún níṣòro ni nǹkan tí mo nìkan ní kí n sọ nípa yẹn nìyẹn pé that is my bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn kò dẹ̀ sẹ́ni tó lè convince mi pé no that is my nǹkan tí mo rí nìyẹn. Ẹ ṣe dáàdì. Ẹ ṣe gan dáàdì. Pé ẹ sọ lọ síbẹ̀ yẹn lénìí. Bẹ́ẹ̀ ṣe wà disappointed bẹ́ẹ̀ lèmi náà ṣe wà disappointed.
Mi ò wá sí orí ètò yìí láti represent YSDM o tàbí ẹni ẹgbẹ́ ìjàmbára Yorùbá. Mi ò belong sí ẹgbẹ́ mi ju ẹgbẹ́ kan lọ. Ẹgbẹ́ Mega Rally ni mo belong ní Yorùbá movement o. I'm not a member of any other Yoruba agitation group, any other Yoruba Nation movement group. Ju Mega Rally USA. Ṣùgbọ́n láti bẹ̀ ni mo ti become YSDM General Secretary. YSDM sì ni the umbrella body tí gbogbo ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ Yorùbá káàkiri gbogbo àgbáyé tí gbogbo wa belong sí pé a ń jà fún òmìnira fún ilẹ̀ bàbá wa. And by virtue of being in the YSDM as the General Secretary, February last year, February 2023 was when I became the General Secretary. And my term ends next year, February, maybe another 5 months or so. Or hopefully, the structure of today maybe it's going to be a little earlier that I leave than that. But it's a 2-year term. So, eléyìí tó jẹ́ kí mo ní oore ọ̀fẹ́ láti ṣiṣẹ́ pẹ̀lú bàbá Banji Ayiloge tẹ̀sọ̀ yìí between February of last year and December last year. That's about 10 months. And for that period of time, I met him for the first time when I became the General Secretary. You understand? Was mostly from Mega Rally. So after working with Baba Ayiloge láti February, I believe pé ó yẹ kí n lè mọ̀ wọ́n díẹ̀. Yes, mo understand pé olóṣèlú ni wọ́n kan tó wá sínú movement yẹn. As a matter of fact, àwọn jẹ́ kí àwọn náà dẹ̀ ti sọ rí pé he was a commissioner. Mo rò pé àwọn àti máa ń gómìnà Ondo State tó ṣaláìsí ìnájọ contest gan tán kó tó gbọ́n lose ní primaries or something like that. And then I met him as the vice chairman of the YSDM. Lẹ́yìn tó show pé lẹ́yìn chairman tí ṣe bàbá Akíntóyè, vice chairman bàbá Banji Ayiloge, then the general secretary is the third person. Àbí tó fi jẹ́ pé ó show pé mo close mọ́ díẹ̀ in the movement. Mo lè má ní experience wọn, mo lè má ti wà nù struggling for that long, but that shows how that I was able to work with him, and private to some of the comments and some of the utterances, some of the statements that he has made, some of his thinking, the way he thinks. I know but YSDM, being the general secretary of YSDM, Mega Rally lóyàn mi pé kí n lọ compete fún general secretary position because member organization mo sọ fún yín ló jẹ́ YSDM. So ẹgbẹ́ mi tẹ́ sọ pé èmi náà fẹ́ kí n lọ ṣe general secretary YSDM, wọ́n ní kí n lọ contest, and then I happen to have been chosen to have won the process in the process. So it brings me to a position where I have to function, and then in the process, I learned a lot of things. The process can change, like the political maneuvers. The Congress, where the House of Representatives, senators in it gives me a lot of insight. But in the same way, I tend to within that period of time, I can almost swear on my life that Baba Ayiloge believed so much in Yoruba nation autonomy, without a doubt. Wọ́n sọ nǹkan fún gbogbo wa lẹ́nu àwọn tó bá ń ṣe ìsìgbọ́ wa. Mo gbàgbọ́ pé YSDM ìbá ti fọ́ká tipẹ́tipẹ́. Ṣùgbọ́n nítorí iṣẹ́ tí Baba Banji Ayiloge ṣe, because it was mostly Baba was busy with other things. Baba Akíntóyè was very busy with other things and other agencies, other organizations worldwide. You understand? So Baba Ayiloge was single-handedly
make the YSDM survive. Yeah. So BT motive disappointed now shortly, but time won't finish. 2-year term in each position. His term finished in December last year. Yeah. But Sunday crew from our leave. Àwọn èèyàn kọ́kọ́ kùn sínú pé kí ni bàbá yìí sọ pẹ̀lú statement tó kọ jáde nígbà yẹn pé àwọn ti exit from YSDM. Yeah. Wọn náà tó pè mí báyìí pé daddy kí ni nǹkan tó ṣẹlẹ̀ pé statement yìí look like pé wọ́n dẹ̀ ní rárá pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ pé anybody people can you just interpret it báwọn kan you want to give him the benefit of that pé wọ́n kàn lo statement yẹn, but I know he's a student of semantics, he's a student of grammar. He understands, he's a very good writer. But nǹkan tó yẹn bá sọ ni wọ́n máa gbọ́, at that point it's just one off and you figure okay, maybe it was just a misuse of word pé àwọn ti exit kọ́ ní YSDM. But lẹ́ni ní gbangba wáyà mo sọ yìí, I want to believe that statement was a signal, a green light to the Nigerian politicians. Don't be annoyed, but that's the way I see it. I will always tell my truth, regardless of whatever it is. I've not spoken to him in almost since January. Or the reason me initially in kato kishe tija. Or you came from one inka. But I've not been able to do it. That issue caused me not to be because I will have been in constant discussions with him. He was the vice chairman. At the end of the day, maybe if I had maintained contact with him, who knows? I don't know. Yeah. But for him to have come out after keeping and struck, anybody can quote me. Kishe once or twice or 3 times, in discussions or in group discussions or in meetings. This is the only viable. YSDM is the only viable movement to Yoruba nation that can give any hope to Yoruba autonomy. Yeah. This movement, and that is why he spent 2 years of his life to make sure that this movement survives. What a man's story. June 12. How they all started on how they want to get out and all of these people, how they were all having meetings. Yeah. He has spent a lot of his time on Yoruba cause than anyone close that I know. So the question now remains, when his tenure ended, I will not choose where or fair or reapply for second term. He let his term expire without reapplying to be nominated again and to be voted in also. Now, a new vice chairman was put in place. What happened between the 2 years of your life that you put into a system to build it up, and the information, Baba Ayiloge, Banji Ayiloge, it was instrumental to Edegbeta, story Edegbeta. These are the things he actually, spearheaded and sustained week after week. Meetings every Sunday. Now, me hold the Edegbeta conflict generate funding for the Yoruba movement. Yeah. And the thinking is that somebody 1,000 people to levy $1,000 kale. Edegbeta is 500. Somebody 500 people to promise 1,000. It's a $500,000 that will be in it's a war chest, almost like a war chest. See, one to fund the programs, the YSDM. Yeah. That was his brainchild. Now, what happened to 2 years? Baba Iloge Unshomode. Yeah. When your model man shenya, agbalagba ki shenya. So if you believe so much in a cause,
So I was disappointed but sọ pé Dr. Fakunda mi ò gbọ́ Fakunda rí. Dr. Fakunda ó jókòó l'Abuja òótọ́ ni. Gbogbo àwọn ọ̀rẹ́ tó bá jẹ́ ọ̀rẹ́ Tinubu ọ̀rẹ́ gọ́ọ̀mẹ̀ntì náà ń jókòó l'Abuja. Sunday Igboho sì lọ jókòó l'Abuja ẹni tó fẹ́ pamọ́lé. Bàbá Ayídó Akíntóyè ò sì lọ jókòó l'Abuja ẹni tó fẹ́ pamọ́lé tán lọ yìnbọn pa gbogbo olú rẹ̀ ní Ondo State. Àbí Èkìtì or whatever. So why is he promoting Dr. Fakunda? Do we have two barrel mouths? Ìbọn ni mo mọ̀ tó lẹ́nu méjì. Ìbọn lèmi mọ̀ tó lẹ́nu méjì tán build tó lẹ́nu méjì. And ìbọn yẹn gan náà tó lẹ́nu méjì yẹn tẹ́ bá fọ́ta sí. Ẹnu méjì náà ló máa yìnbọn ojú kan náà ló máa sọ. So it was a disappointment to me personally that I thought I knew a man who has spoken and spoken what he canvass Yoruba nation to a lot of Yoruba. Ẹ ti gba owó lọ́wọ́ àwọn èèyàn lórí ọ̀rọ̀ Yorùbá yìí lórí pé a ní alternative ju pé ká gbára wálẹ̀. Ó wá jẹ́ ìbànújẹ́ àti ìyàlẹ́nu pé you will not come out again boldly to say that there's an alternative and condemn the system indirectly. Because when you condemn me and saying that àwọn kan sá pamọ́ sí Kútọ́nù, when you condemn me and saying that àwọn kan gba $10 bí tẹ́ bá wà owó yín kan rówó ná, when you doing that, you're actually destroying the same house that you say you built. Yeah. Now, ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ tèmi, èmi ló pé bàbá yìí ló gèrè kan tí wàá béèrè. Mo ṣàlàyé èmi ti issue statement on behalf of the Secretariat and on behalf of the YSCM, we issued out a statement. I called the press conference, was brief. The statements are there, published in all newspapers that are near access. That was clear. And my calculation is this. I'm not alleging, I don't have the facts, but I want to assume that if Baba Ilogo is a politician, and if he felt that things are not right in the YSDM, being a vice chairman of the organization for years, being solely responsible for building it and sustaining it and keeping it alive and vibrant for 2 years. I think what I will do in that, and I'm younger to him, I will have contacted the leadership of that organization and said, listen, idea buy. So boya ó lè yẹ àwọn èèyàn wa. Ìgbà tí mi pè Baba Akíntóyè, that was never done. That means he did not contact the leadership of the YSDM. So he chose a unilateral step, understanding that the politicians and the worldwide and the general populace, the world community, understand that he was the number 2 man in the struggle for Yoruba. So what's that supposed to tell us? That he has abandoned ship, just like he said, he exited. And that the movement is now fractured or no longer. And then on top of that, why did they call that meeting on the day TYSDM bi-weekly council meeting? And then posted it on the platforms to ensure that some of his fans and are not going to be in meeting. In essence, I think it's like tearing down a house that you say you built. Yes. So, question me, you're disappointed. I'm disappointed, and I continue to wonder because I'm still trying to find answers. Is it truly for Yoruba nation, or has it been bought over by the politicians? That's the question that we should ask. But I think he's the only one that can answer that question. Ẹ ṣeun gan ni sir. Èmi kàn fẹ́ pàkíyèsí àwọn èèyàn wá sí nǹkan kan. Ṣé rí tabari àwọn àgbààgbà ni mo sọ pé àwọn ọ̀dọ́ lèmi ò dojúkọ lèmi ló yẹ ká máa bá sọ òótọ́ ọ̀rọ̀. Tabari àwọn àgbààgbà pàápàá jùlọ àwọn tábà ní pé wọ́n ní làákàyè wọ́n sì lóye. Ibi tábà ti yẹ ká bá ọgbọ́n tàbá ti bá ọgbọ́n bẹ́ẹ̀.
you should be asking yourself, are these people fit to be your leader? Yeah. Ṣé tá bá sọ pé okun lẹ́ni okun ni àbí ká sọ pé adégún lónìí kò tún gún mọ́ lọ́la? Tá bá téèyàn tó ń ṣe iyèméjì, Bíbélì tèmi sọ pé ó ní ẹni tó bá ti fọwọ́ lé nǹkan tulẹ̀ tó bá tún bojú wẹ̀yìn ó ní kò yẹ fún ìjọba ọ̀run. If you have headed, if you have decided to head up into a fight and you decide to start to doubt, once you start doubting, that's your end. Yeah. Ṣé ẹni tó fẹ́ kó wa lọ òkun parun, ẹni tó bá tí is not sure of his own content, doesn't know where he wants to go, bóyá báyìí ni àbí báyìí, ẹni tí ò bá ti ní concrete determined mindset. Èmi rò pé kọ́mọ Yorùbá rò lẹ́ẹ̀mejì, ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ ṣé wọ́n dá ẹgbẹ́ darí wa? Ẹ ṣé gan ni sir. Ó dá ìyá Lájẹ́. Yes sir, dáàdì mi. Ẹ jẹ́ n sáré kọrin tí ta máa ń kọ fún yín lórí ìkànnì. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o. Ọlọ́run dá bàbá sí fún wa. Ẹ ṣé gan dáàdì, thank you so much. Ẹ ṣé dáàdì o, ẹ kú gbogbo ìgbà. Ẹ ṣé gan, àgbáyé adalẹ́ sà. Ẹ ṣé òun gan ni sà. Ìyá wa mọ́dún ní àdè mo rí sí pẹ̀lú yín. Yes. So nǹkan tó Ọlọ́run nìkan ni gbogbo nǹkan yé. Ṣùgbọ́n ká tó máa lọ, okay, Dr. Mike ń pè wọlé. Kí ló ṣẹlẹ̀? Dr. Mike ẹjọ́. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Network já o. Network. Dr. Michaela ìjìnlẹ̀ ọpọlọ ẹ̀kalẹ̀ iṣẹ́ ni àdìjọ ń ṣe ni. Ẹ ṣeun gan ni. Àmì ò àtẹ̀yìn náà sà. Ẹ ṣé gan sà, Dr. Mike, thank you so much. Ẹ kú fẹ́ sà. Ẹ̀yin náà ẹ kú iṣẹ́ takuntakun, thank you so much for everything you do. Ọlọ́run máa tún agbára yín ṣe o. Ọgbọ́n yóò ní ìjọba lágbára ìdùnnú rẹ̀. Àṣẹ bàbá mi, ẹ ṣeun. Púpọ̀ ní kí n kàn sáré kíìpù nǹkan kan yìí ni. Àmúdé appreciate honesty yín lórí ọ̀rọ̀ yẹn. Mo kéré lọ́jọ́ orí gan sà sí gbogbo àwọn èèyàn tó wà involve nínú ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo láǹfààní díẹ̀ tí mi bá tiẹ̀ play politics ní higher stage. Àṣe dáadáa ní college. Ó tiẹ̀ jẹ́ pé èmi máa ń dúró lórí ọwọ́ tèmi. Èmi ò jẹ́ kán gba ọ̀dọ̀ tèmi ṣe nǹkan kan láburú. Nǹkan tó bá tọ́ sí ọ́fíìsì tèmi mò ń ṣe bó bá ṣe yẹ. Mo mọ how an average politician ṣe máa ń think. Every politician tó bá fẹ́ gba nǹkan tó dẹ̀ ti mọ nǹkan tó fẹ́ gbà tó mọ ibi tó ń lọ. Kò mind o láti satisfy yín. Kò mind láti tàn yín. Kódà kò mind láti ṣe a lot of sacrifices tẹ́ máa wò pé ẹni ẹ wá dúró nǹkan tó ń ṣe ẹni. They are only doing that nítorí pé wọ́n fẹ́ gain trust yín. Wọ́n ní their allegiance yín. Wọ́n fẹ́ gain trust yín. Wọ́n jẹ́ kẹ́ believe nínú àwọn. Wọ́n á dẹ̀ máa watch yín. Wọ́n á máa sọ yín pé can I trust this person? Ó ti jẹ́ pé èmi ti get ẹ̀. Ó ti believe mi pa. Kò ṣe mo lè expose mission mi gangan fún àbí mi lè expose ẹ̀. Tọ́ bá rí yín ní ẹnìkan tí wọ́n lè fi gbogbo ara dúró pé tí bá sọ fẹ́ ni kò ní sí wàhálà, wọ́n ní sọ nǹkan kan fún yín o. Ẹ lè jọ máa jẹ gan, kẹjọ tó máa mú, kẹjọ máa sùn, kẹjọ máa jí. Wọ́n dẹ̀ máa ṣe pàdé pẹ̀lú àwọn èèyàn tó bá fẹ́ ṣe pàdé pẹ̀lú. Wọ́n máa ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe ẹ̀yin ò dẹ̀ ní mọ̀. Àwọn kan ló máa kọ́kọ́ pè yín náà máa kọ́kọ́ sọ fún yín pé ohun tá a láfẹ́ ṣe yẹn ẹbẹ̀ náà láwa o. Ṣé rí ìgbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yẹn, èmi wò ó pé okay, everybody ló wà entitled to opinion ẹ̀. Oh yes. Wípé okay, ẹ lọ ṣe lórí platform mi, ẹ gbé kúrò lórí Yorùbá Nation. Ó lè jẹ́ iná lè máa jáná lórí ohun tẹ́lẹ̀ ní belief yẹn bá wà ò ní belief lórí ẹ̀. Bọ́ṣẹ́ wá rí ìgbà tán wá double down lórí ọ̀rọ̀ yẹn, tọ́jà sì ń dúró lórí àwọn platform tó jẹ mọ́ ti Yorùbá Nation. Ìgbà ẹni mo tó mọ̀ dáadáa ló dá mi lójú pé ẹni mọ̀ nǹkan tó ṣe kò kí ń ṣe mistake.
ẹni tí plan kìíní all along. Ẹ jẹ́ kí wá sọ ohun tó wá nail everything pátápátá. Òun ni voice note tí Dr. Sabi gbé jáde yẹn. Bàbá yẹn ti ń ṣe kìíní yẹn all along because wọ́n ti ṣe débi kan, wọ́n ti rí pé àwọn ti gbé ní allegiance àwọn èèyàn kan nínú Yorùbá nation tó jẹ́ pé gbogbo ibi táwọn bá ń lọ, àwọn èèyàn yà wọ́n ní sọ̀rọ̀ ni wọ́n lè yà wọ́n lọ́wọ́ ẹ̀rù. Òun ló jẹ́ kán pín ìgbésẹ̀ yẹn. Tẹ́ bá lọ gbọ́ voice note yẹn dáadáa tí Dr. Sabi tí wọ́n release. Mi ò tí gbọ́, ẹ jẹ́ àpá ẹ̀fọ́ ọ̀dẹ̀ fún. Ok, wọ́n ti gbéyàn kan wá rí. And Dr. Sabi wà mẹ́ngbà tó ń ṣe meeting yẹn. Mi mọ̀ bóyá Ìyálájé ti gbọ́. Ìyálájé. Ẹ má bínú ẹjọ́. Ọ̀fun mi gbẹ ni mo mú nǹkan ni. Mo ti gbọ́ sẹ́. Wọ́n ti so ìgbà tí Dr. Sabi wá tún release audio yẹn. Everything became clear tí ò ti ẹ̀rù dúdú mọ́ pé bàbá ìmú nǹkan tó ń ṣe all along ó kàn fẹ́ lo platform Yorùbá Nation ni. Bá nígbà tí ẹ rántí pé nígbà kan wọ́n ti kọ́kọ́ push kìíní ẹ̀ pé ẹ jẹ́ ká tọ́nu Yorùbá Nation struggle sí political party tá a yarí mọ́ ọlọ́pẹ́ láíláí. Àwọn kan náà sọ bẹ́ẹ̀ o, àwọn kan jáde ńgbà yẹn wọ́n pọ̀ tó ní kálukú fẹ́ máa introduce something like that. Tá a tètè sọ fún wọn pé rárá oṣù tá a wá ṣe ń bí nìyẹn. Tẹ bá dẹ̀ tún wọ̀ọ̀ṣì lẹ́nu ọjọ́ mẹ́ta kó tó di pé wọ́n gbé lè jáde. Lára àwọn nǹkan tá a ṣe pè lórí sọ̀rọ̀sọ̀rọ̀ lórí Yorùbá Nation náà wọ́n ti ń dọ́gbọ́n sọ ọ̀rọ̀ yẹn. Wípé ó tó máa pé Yorùbá ní ìsinmi pé tá a lọ darapọ̀ mọ́ wọn, tá a lọ gba àwọn ipò, tá a wá fi máa pùṣe ohun tá a fẹ́. Mí ní dárúkọ pẹ̀mí mọ̀ wọ́n. Àwọn náà bá sì ń gbọ́ báyìí wọ́n mọ̀ pé mo mọ̀ àwọn. Wọ́n mọ̀ pé mo mọ̀ nǹkan tí mo sọ. Mo mọ̀ wọ́n. Even mo rí nínú wọn tí ó jáde kan tí ó máa sọ̀rọ̀ tó yẹ pé ẹ máa wò pé ṣé nǹkan tá a dẹ̀ lájọ ń ṣe náà lẹ́ni sí sọ̀rọ̀ ń pẹ̀ báyìí tí ó máa ta sí wa pé ẹ má sọ nǹkan kan conspiracy ni ṣó nǹkan tẹ́ ń sọ yẹn ẹ já farabalẹ̀ wọ́n ti fẹ́ ṣe gbá wọ́n ti fẹ́ ṣàwò kó tó wá di pé finally eléyìí wá yọjú jáde. But with the voice note from Dr. Sabi tí wọ́n náà gbéyàn kan wá ń gbà yẹn náà ni bàbá yìí náà ni. Tẹ bá dẹ̀ rí argument ọgbé kalẹ̀ pẹ̀lú Dr. Sabi nígbà tí Dr. Sabi challenge wọn. Ẹ ti rí pé wọ́n mọ ibi tí wọ́n lọ, wọ́n mọ nǹkan tí wọ́n ṣe all along. Like I said, kò sí nǹkan tó wrong tí wọ́n bá fẹ́ ṣe nǹkan tó ń ṣe yẹn. Ọ̀gán máa ṣe lórí platform Yorùbá Nation. Ọ̀gán máa dẹ̀ dúró lórí platform. Nítorí wrong wà mẹ́ ẹ má bínú sá. Nítorí wrong pọ̀ mẹ́ because if you are coming to the Yorubas and raising funds, àmọ́ àwọn èèyàn tó dá owó sínú ẹgbẹ̀ta yẹn $1,000 each. Èmi gan mi ò tí san about 300 pé mo tí san sínú ẹ̀ out of the 1,000 because I understand. People were contributing money. You were raising funds for that. So why would you now come all of a sudden, if you do that for 2 years, and now you now come to the same people and tell them, kò sọ́nà ńbẹ̀. I'm got you daddy. So sir, ibi tí èmi ti no. And gbogbo platform tó sì ń pera wọn ní Yorùbá Nation agitator tán láwọn believe in struggle yìí tí wọ́n ń gbé bàbá yẹn jáde tí bàbá yẹn ń sọ̀rọ̀ ń bẹ̀. Wọ́n gbọ́dọ̀ ajá ò lè rorò kó sójúlé méjì wọ́n gbọ́dọ̀ choose ibi tí wọ́n fẹ́ dúró sí. Jẹ́ káwọn èèyàn máa pé tọ̀ mo ti kúrò ní Yorùbá Nation o nǹkan tí mo ṣe ń sìn ní o then nobody would dare mention them or say anything to them. At least Yorùbá máa mọ̀. But without them doing the needful, in fact, any association àbí organization tó ń bá belong sínú Yorùbá Nation tó ń bá rí wọn tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n need láti take action kó wá nǹkan tó máa ṣe sírú ẹni bẹ́ẹ̀ yẹn because wọ́n fi ń sọ fáwọn èèyàn ni pé àmọ́ ohun tá à ń ṣe àmọ́ ibi tá à ń lọ àkàn ń da gbogbo ẹ̀rú mọ́ra wọn ni. Àwa dẹ̀ mọbi tá à ń lọ ẹni tí ò bá mọbi tó ń lọ òun ni kó yẹra fún wa kán má dàbí tí àwa ń tọ̀ lọ yẹn kán má dàrú rárá àtọ̀. So ọgbọ́n politician ni bàbá yẹn lò látilẹ̀. Mo ti witness èmi ò go by nǹkan táwọn èèyàn sọ ń pa wọn. Oníṣòwò tí mo ṣe ní last time mo ti witness attitude wọn first hand. Wọ́n ti hùwà yẹn sí mi láì mọ̀ mí rí personally. Wọ́n ṣe meeting náà ni èèyàn ló dẹ̀ invite wa gba ẹ wá gbọ́ nǹkan tó ń sọ ń bẹ̀.
àdẹ̀wà ń bẹ̀ àwọn kankan dẹ̀ ń take place. Ẹ ṣáà mọ bí ọ̀ṣẹ̀ máa ń ṣe tẹ́ bá wà nínú group kìíní tí wọ́n dẹ̀ ń ṣe bí conference lọ́wọ́ ó ní bọ́tì tẹ máa tẹ̀ pé ẹ nawọ́ sókè pé ẹ fẹ́ sọ̀rọ̀. Mi ò dẹ̀ rò pé anything wrong in that. Inú mi dùn Ìyálájé náà wà ń bẹ̀ ẹ wá ojú àbáyẹn ṣe làǹbáàsì wa bó ṣe bú wa. Anáwọ́ ni kò ṣe pé wọ́n ń sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ lé ọ̀rọ̀ téèyàn ń sọ o anáwọ́ sókè ìpín òkè o táàyè bá wà o àwa kan náwó afẹ́ a ní observation o. Àmọ́ torí pé bàbá yẹn ò fẹ́ kẹ́ anybody sọ̀rọ̀ lé gbogbo nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn ń dán yẹn. So that anybody ò ní bring anything up tó máa question nǹkan tí wọ́n ń try àti narrate àbí láti question wọn lórí àwọn nǹkan míì. Bàbá yẹn ní láti rọ́bìṣì gbogbo wa. Kódà ó sọ fún wa débi pé ara nǹkan tó ń sọ nìyẹn etí wa ti dì. Mo bínú kúrò ní mítìn yẹn jọ yẹn ni. Ìmídélé tó sọ̀rọ̀ yẹn torí mo mọ ara mi. Yàgbé kò hard mo lè unmute ara mi lọ́dọ̀ mi kí n lè sọ̀rọ̀ kí n fọ́n fúrọ̀ yálà ya bàbá yẹn. Wọ́n mo wò pé kò ní dáa kí n ṣe bẹ́ẹ̀ yẹn nínú ìpàdé yẹn. Àwọn náà ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro káàkiri báyìí because mo gbọ́ program kan tí Baba Lẹ́kìtì ṣe ní last week. You know, wọ́n á ní mo kàn wá wo títí báyìí mo ní wẹ́ àgbàlagbà tí Yorùbá ló pa lóore wọ́n ní àgbàlagbà tó bá so yan gan mọ́dì. Ó sọ̀rọ̀ ẹ̀ di aláwàdà adìyẹ ni. You understand? And do you blame the people that are talking like that? No, you can't blame them. The person, the Baba himself should blame his own, you know, should look no further than himself and his actions. Bẹ́ẹ̀ mi ṣe lè rí sọ sí nìyẹn, ẹ ṣe. So, mo kàn ní kí n sọ ni, so, báwọn politicians ṣe máa ń ṣe nìyẹn. They can àwọn lè gbé wà oníwàwọ̀ tẹ́lẹ̀ máa rò pé ẹ máa rò pé wà wọn ní bí gidi ọ̀ntì tí nǹkan tó ń wá gangan máa fi tẹ̀ wọ́n lọ́wọ́. So èmi níbi pé gbogbo yẹn ṣóò ni platform yẹn ti wà ń bẹ̀ àwọn èèyàn ti wà ń bẹ̀ and it needs to play that role káwọn èèyàn lè fi wọ́n sí ipò yẹn so that ìgbà tó bá yá tán bá gradual process ni Ọlọ́run tó ní kò ní wọ́n náà ló jẹ́ kọ́rọ̀ yẹn lọ bábi tó bá yọ iyọ̀ ẹ ṣe bàbá mi Ìyálájé ẹ ṣe gan ni kò lórí làbẹ́ lómi láti pè. ẹ ṣe gan mo kàn fẹ́ yàn kankan lè gé ìyẹn jọ kẹtọ Ìyálájé ṣe rí bí tẹ bá wo ṣe ẹni tọ́lọ̀ bá fi nǹkan rán ó yàtọ̀ sí ẹni tó ń kàn dára láàmú o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé bàbá Akíntóyè gbogbo ọ̀tẹ̀ tó dìde pápátá gbogbo àwọn tó bá ti dínà kan bá ti ń rú ẹ̀mọ̀ tó bá ti ń rú báyìí and look at ẹni tí ó ti náà bá tọwọ́ ẹ̀rú wá ẹ máa wo ohun tó ń gbẹ̀yìn wọn they go down into oblivion with nobody remembering nothing about them. ẹ máa wo eléyìí náà gbogbo ọ̀rọ̀ originalism yìí èmi ò rí nǹkan tó fi máa yàtọ̀ sí nǹkan àwọn tó ti ṣáájú ẹ ṣe. Ìyálájé bá mi forward fídíò yẹn sí Dr. Moses. Okay. Yes ma. Ẹ ṣe ẹ bá mi kí mọ́ ní àtàwọn ọmọ mi. Ọ̀rẹ́ mi ẹni yìí máa dá o ẹni yìí tiẹ̀ ti dá lágbára lọ́wọ́ Ọlọ́run torí pé ẹnu mi ẹnu àṣẹ. Ọ̀rẹ́ mi tipẹ́ mọ́mí Stella Ọlátúnjí ẹ kú ọjọ́ láíláí o ẹ ṣe gidigidi gan àwọn èèyàn yìí nìyàn o àwọn ọmọ Àkúrẹ́ tí wọ́n yàtọ̀ sí ará bíbà yìí nìyàn ṣé gẹ̀ẹ́tì mi so àwọn ọmọlúàbí toró tipẹ́ tí bá sọ pé èèyàn tèmi mo máa fọwọ́ wọn gbáyà báyìí àti mọ́ra láti ọdún tó tipẹ́ kódà ọmọ wọn tí wọ́n bí last àti èyí tèmi náà bí last ọjọ́ péré ni wọ́n gbà lọ́wọ́ ara wọn so ẹ káàbọ̀ sórí ètò mọ́mì gbogbo lé ńkọ́ ẹ bá mi kí àwọn ọmọ mi o ẹ ṣé mo appreciate yín God bless you ma. So mọ́mì mi Fúnkẹ́ Òkèlọ́lá náà JP mo rí wọn ẹ̀yin ẹgbẹ́ tá a máa fine ìgbà yìí a máa fine yín mo ń pàìlẹ̀ ìjọ fún yín ni Ìyálóde ìyàwó Amọ́dúnrí Àdé ẹ bá mi calculate iye tí ó bá máa jẹ́ àti mọ́mì Fúnmilọ́lá Bello àti mọ́mì Rẹ̀mílẹ́kún ẹ bá mi calculate iye tá a bá máa gbà lọ́wọ́ wọn. Ẹ ṣé so ká tó máa lọ torí pé tẹ bá wò dáàdì mi láti àárọ̀ tí kì bá ṣe pé orí ìfẹ́ tí wọ́n ní sí ìran wọn láti àárọ̀ wọ́n wà níbi iṣẹ́
láti ibi iṣẹ́ wọ́n tún máa wà ìpàdé oríṣiríṣi síbẹ̀ wọ́n ṣàní ìfẹ́ Ọlọ́run tí wọ́n ní nínú ayé mi wọ́n ní ó di dandan o ṣe mọ̀ so èmi ò Ọlọ́run má jẹ́ kí n ṣẹ̀yìn Ọlọ́run ní jẹ́ kí n ṣẹ̀yìn ìdí nìyẹn tí ó nídìí tí mo ṣe fi yín ṣe bàbá ẹgbẹ́ mi ẹ máa rí lágbára lọ́wọ́ Ọlọ́run ọ̀rọ̀ wọn ní ìgbà míì tí ààyè bá wà kò kì í sí ọ̀rọ̀ bọ́rọ̀ bá wà kì í sí ààyè bí Yorùbá ṣe máa sọ ọjọ́ iwájú ó dìgbà náà nà lágbára lọ́wọ́ Ọlọ́run káwá tó máa lọ ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí bàbá yẹn ṣe pàtàkì sí mi lọ́pọ̀lọpọ̀ ó dẹ̀ dùn mí ó dùn mí gidi gan ni pé bàbá yẹn wọ́n jáde láyé bàbá àgbàlagbà àsìkò owó bàbá yìí fi sílẹ̀ ká ní mò ń sọ yìí bàbá Tọ́pẹ́ Adéwùsì tí wọ́n kọjá lọ ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí mo ti sọ pé títí tí wọ́n máa fi gbé wọn wọlẹ̀ ni màá máa celebrate bàbá yẹn torí pé wọ́n tó bẹ́ẹ̀ wọ́n jù bẹ́ẹ̀ lọ kódà tí n bá wà lórí ètò ibi tí bàbá yẹn nífẹ̀ẹ́ Ọlọ́run dé nínú ayé mi bàbá máa ń wà ní orí pẹ̀lú mi wá ní ṣé káwọn pè wọlé màá ní bàbá ẹ má no ìgbà míì mo máa ń dìdí máa send ètò sí wọn torí pé mo fẹ́ kí wọ́n sinmi so ẹ̀yin aráalé inú mi dùn pé ìgbà tí wọ́n wà láyé ẹ mọ bàbá ẹ kàn bá mi sọ díẹ̀ fáwọn aráalé nípa bàbá kó má jẹ́ pé mò ń sọ àsọdùn ọ̀rọ̀ àti ó máa lọ. ẹ ṣé ní ìrántí bàbá wa Adéwùsì ìgbàni ká kọ́kọ́ dáhùn dúró ìṣẹ́jú kan. Kí owó Ọlọ́run aláàyè láti tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Àmín àmín Jésù. A dúpẹ́ lọ́wọ́ ní ìrántí bàbá olóògbé Adéwùsì. A dúpẹ́ lọ́wọ́ ìdílé tí wọ́n fi sílẹ̀ Olúwa Ọlọ́run lédùn àyà bá wa dì wọ́n mú. Ìwọ ojú tí bàbá yìí dojúkọ á dára o ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kò sì ní bàjẹ́. Gbogbo ìlàkàkà wọn pé kí ìran wa kalẹ̀ bọ́ lóko ẹrú kí ọmọ Yorùbá kalẹ̀ ní orílẹ̀-èdè òmìnira tara wa lójú ayé wọn ni ò ti wáyé. Mo gbà ládùúrà pé á wáyé lágbára Elédùmarè láìpẹ́ láì jìnnà. Wọ́n ní Yorùbá ń sọ pé tókù bá ń bojú wẹ̀yìn wọ́n ní tó bá sì ní ipá tí wọ́n lè torí Yorùbá gbàgbọ́ pé àwọn tó sùn ọmọ Yorùbá tó bá àwọn bàbá wa àwọn òbí wa tí wọ́n sùn pé kì í ṣe pé wọ́n kú pé wọ́n sì lè wọ́n ní ipa tí wọ́n ṣe nínú ìdílé. Awólọ́wọ̀ sọ̀rọ̀ kan nígbà tó fi kó tó di pé ó ṣaláìsí. Only what I'm celebrating today is the imminence of my transition to eternal life. Only, although my desire to serve here on earth has not been fully realized, I have a strong belief in life after death and the possibility of my continuing to serve even after death. So, tí àwọn òkú báyìí ń ran alààyè lọ́wọ́, èmi mọ̀ pé òkú ọlọ́mọ náà abiyamọ Yorùbá ní pé wọn kì í sùn. Ẹni bàbá ẹ̀ á sì ran ọmọ Yorùbá lọ́wọ́ á mú kí ìrìn àjò yìí kó yá wa láti tètè rìn. Bàbá Adéwùsì bí wọ́n ti dàgbà tó wọ́n sọ pé tó pàwọn ti dàgbà
pé kò kan àwọn. So àwa tá a bá jẹ́ ọ̀dọ́ àtàwa tá a ti ń dàgbà díẹ̀díẹ̀ àtàwa tá a sì wà lágbà, ẹ má jẹ́ ká sọ pé kò kàn wá. Bàbá ò sọ pé kò kan òun, kò dágunlá sí ọ̀rọ̀ ọmọ Yorùbá. Wọ́n wo ibi tí a ti ń bọ̀, wọ́n wo ibi tí ẹ̀tàn Britain àtàwọn Fúlàní ibi tó bá wa dé gẹ́gẹ́ bí ìran. Wọ́n wo ìyà tí ọmọ Yorùbá ń jẹ lórílẹ̀‐èdè Yorùbá àti káàkiri gbogbo àgbáyé tá a wá ń sá kíjokíjo ká. Wọ́n sì wò pé ọjọ́ kan lèèyàn máa ń kọ̀yà fúnra ẹ̀. Yorùbá kúrò níjòyè ilé bàbá ẹ̀. Wọ́n dá sí i, wọ́n fi àkókò wọn lẹ̀, wọ́n fi ìmọ̀ wọn lẹ̀, wọ́n fi owó pẹ̀lú bá ṣe dàgbà tó. Was using his money to support the Yoruba movement pé ká ṣáà gba orílẹ̀-èdè wa dandan ṣáà ni. Kí láṣẹ wa sọ pé kò kàn wá, àwa tó kù. Ẹ jẹ́ ká jọ fi owó sowọ́pọ̀, ká jọ fi ìmọ̀ kó ìmọ̀, káyé ṣe kèéta ara wa, káyé dalẹ̀ ọmọ Yorùbá. Pàápàá jùlọ àwọn èèyàn ń kọjá lágbèrè méjì ọjọ́ ayé wọn, àwọn èèyàn àti ẹ̀dúpẹ́ pé bàbá dàgbà. Ó wù yàn kẹ́yìn jẹran pẹ́ lẹ́nu òfòànà òfun tí ò jẹ́ nì. Àwa yìí expect pé àdúrà wa ìgbọ̀n wa ìgbà ohun tó ìbá wù wá ni pé kán sì wà pẹ̀lú wa kájọ kọrin wọ orílẹ̀-èdè wa pé a dúpẹ́ o, ọmọ Yorùbá abọ́ lọ́wọ́ ogun, abọ́ lọ́wọ́ ọ̀tẹ̀, abọ́ lọ́wọ́ ìmúnisìn. Ṣùgbọ́n bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá. 1,000 years journey starts with one step. A dúpẹ́ pé wọ́n wà nínú àwọn ìgbésẹ̀ pé ọmọ Yorùbá fẹ́ bọ́ títí láyé ọmọ rántí orúkọ wọn ò lè parẹ́ kúrò. Torí tí gbogbo wa ń ṣe lónìí o, ẹ má gbàgbé o, ẹni tí gbogbo wa ń ṣe lónìí ta lè rò pé bóyá kò jẹ́ nǹkan yìí tó bá yá tó bá ń kọ ìtàn orílẹ̀-èdè Yorùbá. I know ibikíbi tó orúkọ wa bá wà, ẹ̀mí wa ọmọ yọ̀ nínú ìwà tá a hù. Àwọn tó bá dẹ̀ dalẹ̀ náà bó bá ṣe ń rí lọ́kàn dalẹ̀ a máa rí lọ́kàn wọn. Ṣùgbọ́n fún àwọn bàbá táwa mọ̀ tá a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ ká jọ rin ìrìn àjò yìí dé àyè kankan tó sọ pé àwọn fi ọwọ́ àdàgbà wọn lélẹ̀. Kí ìsinmi Ọlọ́run kó máa bá wọn, ilé àti ọ̀nà wọn kọ́lọ́run kó dì mú. Ìgbẹ́kẹ̀lé wọn pé inú Ọlọ́run pé a gba orílẹ̀-èdè wa á wá sí ìmúṣẹ. Àgbàládùúrà bẹ́ẹ̀. Ẹ ṣé o, a sì dúpẹ́ lọ́wọ́ ìdílé tán ti wá. Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Kẹ́yìn náà kẹ́ darapọ̀ mọ́ ọmọ ẹgbẹ́ Yorùbá níbikíbi tẹ́ bá wà, ẹ jẹ́ ká jọ fọwọ́ gbé. Hello sir, ó dàbí pé kíní ọ̀dọ̀ wọn freeze. Hello daddy. Yeah. Nẹ́tíwọ̀kì ní ẹjọ́ ẹ má bínú ẹ̀yin aráalé. Ní pẹ́ parí ètò tí èmi ìmọ̀. Hello daddy. Kíní nẹ́tíwọ̀kì lọ́dọ̀ wọn ni. So nígbà tí bàbá Lẹ́ṣídà, bàbá mi Lawrence Ògúndójú, ẹ káàbọ̀ bàbá Lẹ́ṣídà, ẹ ṣé gan ni sà, gbogbo ló ń kọ́ dájì mi, ẹ ṣé gan, iṣẹ́ ọwọ́ o. Ok, ẹ ṣeun gan ni dájì, yà nẹ́tíwọ̀kì wọn ni. So ẹ̀yin aráalé lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́dọ̀ yín, mo dúpẹ́ lọ́dọ̀ ẹ̀yin bàbá mi àti ẹ̀yin màmá mi gbogbo. Títí tá a máa fi gbé bàbá Tọ́pẹ́ Adéwùsì wọlẹ̀, wọ́n máa gbé wọn wọlẹ̀ ní ọjọ́ Sátidé tó ń bọ̀ wá ní agbègbè wọn lágbára lọ́wọ́ Ọlọ́run. Agbègbè kan náà ládìjọ ń gbé, mo dẹ̀ máa wà níbẹ̀. So tó bá jọjọ́ Sunday náà a tún máa ṣe kíni, a tún máa ṣàdúrà fún wọn, so tí wọ́n ti lọ sinmi, torí pé bàbá yẹn wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. A ò lè rí wọn mọ́ ṣùgbọ́n àwọn ń rí wa. Iṣẹ́ rere wọn tí wọ́n ti ṣe ó dẹ̀ ń tọ̀ wọ́n lẹ́yìn, torí pé bàbá dáadáa, bàbá onínúure tó fẹ́, inú wọn mọ́, bẹ́ẹ̀ ni mo sọ, inú wọn mọ́ gan ni, funfun báyìí ni inú bàbá. Kọ́lọ́run kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Àwọn àgbààgbà tó kù, Kọ́lọ́run kó jẹ́ kí alẹ́ wọn kó dára ju òwúrọ̀ lọ. Ẹ̀yin bàbá àti ẹ̀yin màmá mi gbogbo, mo fi àsìkò yìí dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ gbogbo yín bí ẹ ṣe darapọ̀ mọ́ wa. Tẹ́ bá wa pín ètò, tẹ́ ń comment, tẹ́ ń tẹ like, tẹ́ ń tẹ love, tí ò bá sí ẹ̀yin kò sí àwa.
mi ò gbowó fún ẹnikẹ́ni nínú yín ṣùgbọ́n ẹ rí ìfẹ́ Ọlọ́run nínú ayé mi nínú ayé wa ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ ẹ wo bí mò ń wo kọ́mẹ̀tì àwọn èèyàn gbogbo yín ẹ̀ ń kí ara yín bí àwa ń ṣe máa ń ṣe ní bíbá yìí nìyàn ìfẹ́ dáàdì mi ti wọlé padà. mo fi nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú connections mi ó wà disconnected ẹ má bínú. mo rí bẹ́ẹ̀ sá ẹ pẹ̀lẹ́ sá bàbá ní ṣìdá náà ẹ káàbọ̀ dáàdì ẹ lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ dáàdì wa kí o thank you sir. so mo ti dúpẹ́ lọ ṣé ẹ ti gúnlẹ̀ lórí ọ̀rọ̀ bàbá. bẹ́ẹ̀ni mo ti Ọlọ́run ó fún mi lórí ọ̀fẹ́ láti sọ dé ibi tí mo fẹ́ sọ sí sọ. ẹ wọ Ọlọ́run bàbá yan ti da jù ni bàbá yan ti da lé ní ìtàn bá léèyàn da mi ò mọ nǹkan tí bá ní kí n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá Tọ́pẹ́ Adéwùsì títí ó máa fi di ọ̀la Ọlọ́run mọ̀ gbọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín ibo la dẹ̀ ṣe pàdé torí ẹ̀ mo ṣe máa ń sọ pé kò sí nǹkan tí bàbá Akíntóyè lè ṣe ní ọ̀dọ̀ tèmi ọ̀dọ̀ tèmi fún Kẹ̀yálájẹ Ọlọ́run torí pé kí ni bàbá Akíntóyè mo sọ lánàá lórí ètò mi mo ní ìpè ni ìpè ṣé mọ̀ kì í ṣe gbogbo èèyàn ló máa gbọ́ ìpè tí Ọlọ́run pè mí ìpè yan Ọlọ́run mo dúpẹ́ mo dẹ̀ jáde inú ẹ̀ ni mo ṣe ń ṣe kí ni mo ṣe ń ṣe nǹkan tí mò ń ṣe yìí ó wá jẹ́ pé kí n pàdé òkè ẹ wo bàbá ẹgbẹ́ mi àwọn náà sọ lẹ́ẹ̀kan kò sí ní láyé àti láyé lè pàdé Dr. Michael látàdíjọ máa ń ṣètò bákan náà báwo la ṣe fẹ́ pàdé wọ́n ń gbé Georgia èmi ń gbé bisin báwo ẹ sọ fún mi báwo la ṣe fẹ́ pàdé bàbá mi tán máa ń pè sórí ètò gbogbo ìgbà ẹjọ́ mo ń bọ̀ wá èèyàn ara lẹ má bínú ẹ káàbọ̀ sórí ètò dádì mo kí yín bàbá mi mo wà lórí ìkúnlẹ̀ sà. ẹ kúrò lẹ́ẹ̀kú ètò. yes sir yes sir. mo kí dàdé Moses Ọlọ́run á máa tún lò. mo kí yín sà ẹ ṣeun. yes mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ kékeré because mo listen sí Dr. Mike ní ìmọ̀ púpọ̀ àwọn bíi story wọ̀nyẹn tẹ́lẹ̀ wà I don't know anybody I don't know yóò mọ̀ but nǹkan tẹ̀mí ń wò ní pé ṣẹ́rí ẹ̀ téèyàn bá fẹ́ achieve nǹkan when you want to achieve something I think it's very good to be in one accord and like in peace mo máa ń like ẹ̀ gan gidi that is when there is a peace as in Kenya agree. I'm aware everybody can never be 100% to agree and want it. But Abale agree, that is when we can achieve many things. The division power, when there is a division, you have division here, you have division there, you have that is they won't be able to achieve anything. And I want people when they like it. They like that kind of division. The division in my very to achieve there is division among them to achieve it. But when there is no division, you see that is when we can achieve many things. Cherry, make easy. It's got to be easy ní wípé ẹ̀rí sì wípé àwọn tẹ́lẹ̀ àwọn irú àwọn tí wọ́n ń tẹ́kì irú àwọn leader tó wà ní leader position àbáwọn tó máa ń yàn nínú group wọn yẹn because they don't show wọ́n kàn mọ̀ pé they can do anything and they will get away with it because there is nothing tó ń back wọn up tí wọ́n bá tiẹ̀ sọ pé kí wọ́n fi bíbélì swear. They swear with the Bible or with the Quran, and they believe nothing will happen to them. As of they won't do it because they know the consequence will be there. You see, when we want to achieve a lot of things, this is the kind of thing that we have to bring together. Oya ìwà búra kò ní sí téèyàn kankan tó máa jáde tó máa búra èèyàn tó bá mọ̀ pé òun ò ní dalẹ̀ tó bá mọ̀ pé òun ò ní dalẹ̀ Yorùbá òun ò ní dalẹ̀ those are the kind of people that will come out and say yes I'm ready I know what I want to do I know pé mi ò lè ṣe that is it I think that is another way téèyàn lè fi wò we have to seek as in look for peace together to achieve. Because one thing got to go about paraport achieve, but when there is division, he may achieve anything. Thing got to move professor in here, like it. I say daddy,
dúpẹ́. ẹ ṣe ọ̀rọ̀ pàtàkì ẹ ṣe ohun dádì tẹ́ pé wọlé yìí. Thank you so very much. ṣe rí àwọn ọmọ Yorùbá èmi ò ní parọ́ tàn yàn. Mo sọ fún wa ń bí pé ọmọ Sẹ́ráfù lèmi. Mo gba Ọlọ́run gbọ́, ohun tí mo gbàgbọ́ mo gbàgbọ́, inú mi mo mọ Ọlọ́run tí mo gbàgbọ́. Ọlọ́run mi sì mọ̀ mí, ó dá mi mọ̀. Ọlọ́run mi mọ̀, ó mọ èmi, mo mọ Ọlọ́run mi tí mo ń pè. Ṣé rí ká má parọ́ tàn ara wa jẹ. There has been instances ní àwọn meetings kọ̀ọ̀kan wà tí mo ti wà rí. Tí irú ìbéèrè báyìí ti jọ wáyé pé àwọn nǹkan tá a fẹ́ sọ yìí ó rí kọ́ra pé ká ṣe ìbúra pé a ò ní dalẹ̀, a ò ní tú àṣírí nítorí tá à ń sọ yìí. So kò yà bẹ́ẹ̀ lẹ́nu pé àwọn kan wọ́n yarí pé ìgbẹ́ irú kí ni ìtumọ̀ nǹkan dé, you understand? Tọ́tún pè mí lẹ́yìn pé Moses ìwọ náà tún support irú nǹkan bẹ́ẹ̀. Èmi wá jẹ́ kó yé wọn nínú àyàlẹ́ yìí mi torí mo sọ pé mo lè búra sí eléyìí. Bíbélì tèmi sọ pé mi ò lè búra. Ṣé rí kí ni ìmùlẹ̀? Ọlọ́run ìmùlẹ̀ lèmi sìn. Ọlọ́run mi tó respect ìmùlẹ̀. A covenant keeping God is the God that I serve. He kept the governance with those who are faithful to him from generation to generation. Ọlọ́run tí èmi gbàgbọ́ nínú ẹnìyẹn. Kí ni ìbúra, kí ni ìmùlẹ̀? Mo búra mo bẹ́ẹ̀ múlẹ̀ pé báyìí mi ò ní dalẹ̀ rẹ, pé n tá sọ yóò ìkòkò tó a fi odó wa dé yìí, pé kò tún látọ̀dọ̀ mi o, látọwọ́ mi o, pé kò tún ríta mọ́. It is only Bíbélì gégùn fáwọn tó bá ń fi orúkọ Ọlọ́run búra èké. But people want to deceive you using religion and trying to tell you that you're being an idol worshiper. Shakespeare sọ pé only the devil cite the scripture for its own purpose. The devil will cite the scripture for his own purpose. But tí èṣù tó fẹ́ kó bá Jésù ṣe pé ó ní aṣá ti kọ̀wé rẹ̀ pé aṣá ti kọ̀ pé sọ òkúta dídọ́ Ọlọ́run Jésù náà dẹ̀dá lóhùn padà láti inú Bíbélì yẹn náà ni. From the deep comes, the deep only communicates with the deep. Yẹn náà dá lóhùn pé a ti kọ̀wé rẹ̀ pé èèyàn ò sí nípa àkàrà nìkan. Gbà tí wọ́n sọ pé aṣá ti kọ̀ rẹ̀ pé ọmọ Ọlọ́run ìwọ pàṣẹ fún òkúta yẹn pé ìwọ pàṣẹ pé wọn ò gbọdọ̀ gún ọ lẹ́sẹ̀. Ẹ rántí inú Bíbélì sọ pé èmi kọjá lórí kìnìún àti ejò pamọ́lẹ̀, ẹgbọ̀rọ̀ kìnìún àti ejò ọlẹ́ni mi fèsì ẹ̀mí tẹ̀mọ́lẹ̀ nítorí tí Ọlọ́run ní ìfẹ́ sí mi ọkùnrin ó ṣe. Bí Sátánì wa ń kóòtù Báíbù fún nìyẹn pé ìwọ bọ́ sókè òkúta yẹn ò ní gún ẹ lẹ́sẹ̀. Ìyẹn forí balẹ̀ fún mi. Ọlọ́run Jésù náà dá lóhùn pé aṣá ti kọ̀ rẹ̀ pé Ọlọ́run rẹ nìkan ni ìwọ forí balẹ̀ tí pé ìwọ kò rò yá èrè fún ara ìwọ kò gbọdọ̀ ṣe kíní. You understand? And that only to your God will you bow down. Why are you telling me to bow down? So you can give me the word. People should not misconceive religion. People should not have an erroneous conception of the Bible or the Quran. Don't let these sweet people railroad you into misinformation. I think a lot of these modern prosperity pastors and preachers and clergies, they are deliberately doing more havoc to our people than good. Ọgbọ́dọ̀ múlẹ̀ lè búra ó lè ṣe búra. Meanwhile Ọlọ́run bá àwọn ìṣáájú àwọn èèyàn múlẹ̀ láti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ní ìwọ gbọ́dọ̀ búra èké. O gbọ́dọ̀ porúkọ Olúwa Ọlọ́run láwí asán. There's no evil if you saying the truth and you keep to your promise. There's nothing that says lè búra pé mo ṣe báyìí pé báyìí. Nígbà tí èmi mu sìgá, bàbá mi wá kí mi ní Amẹ́ríkà. Wọ́n ti rí mi rí nígbà tí wọ́n ti gbà mí mórí nígbà tí mi ṣe jáde college máa kó tó gbé mi wá sí ìlú ìtàn. I was, it was disappointed in me. I was very, disturbed. Ìyá sọ wọn pé mi ò ní mú mọ́. Wọ́n wá kí mi ní Amẹ́ríkà.
But with time here, I was an owner operator. I was driving a tractor trailer. I had a tractor trailer. I was the owner operator of Swift. Mo lease the truck here. So I took him in my truck one day. Because tí bá ti lọ gbà yẹn gbà mí a whole month kí tó wálé. Wọ́n á gbé wọn pé káwọn náà tẹ̀lé mi pé you will see America. I was all over the states, all over the United States and Canada. So tí n bá ti wá fẹ́ mu sìgá, tá bá ti dé restaurant, màá ní mo fẹ́ lọ tọ̀ àbí nǹkan kan, màá dọ́gbọ́n lọ fa sìgá mi. Tí n bá ti wà nínú mọ́tò, tí n bá ti gbọ́n ti wọnú sleeper bath lọ, màá wá ní gbogbo kíní yẹn, màá cover it up, ṣe understand? Wọ́n ti sùn sínú bed nínú èmi wà ní steering, mo drive lóòrùn, màá fa sìgá, màá sí window kalẹ̀, màá fa sìgá, àṣẹ wọn mọ̀. Tàbí tá bá ti jí láàárọ̀, tá bá ti jí mi láàárọ̀, tá bá ti jí bẹ́ẹ̀ wọ́n á ní ká ṣe prayer, ẹ̀ mọ̀ wọ́n á ka Bible, wọ́n á ṣe I pray, á ṣe nǹkan mẹ́rin. Mo lè ní mo fẹ́ ṣe inspection truck mi. Ẹ̀ mọ̀ pé trailer dẹ́gun gan. Àwọn lọ sí ìpàkàtà lọ ní ibi tó ti lè máa lọ máa musgan, máa sáré musgan máa bá. Each time tí máa padà wọnú mọ́tò tàbí nǹkan kan bẹ́ẹ̀ láti abẹ́rẹ́ pé ibo la wà yìí, kí lorúkọ, àṣẹ wọn kọ sínú dáàrí wọn. Wow. Ó wá di àárọ̀ ọjọ́ yẹn, bá a ṣe jí láàárọ̀ tá a gbàdúrà tán bá a ṣe kankan mẹ́rin náà wá ní ibi ọdún wa ń bí. Wọ́n ní níjọ́ báyìí, níbi báyìí, gbogbo ibi tó ń béèrè lọ́wọ́ mi yẹn pé ó sọ pé báyìí, pé bákan pé sìgá ló lọ mu. Níbi báyìí, níjọ́ báyìí, nígbà tá a dé báyìí tí ó sọ pé ó fẹ́ lọ sí báyìí, and he was reading to his diary. Wọ́n ní jẹ́ lálẹ́ àná ń gbàdá dé tó sọ pé ó fẹ́ lọ ṣe inspection lọ́dọ̀ ẹ̀ pé sìgá ló lọ mu. Wọ́n ní ó sì sọ fún mi pé òun ni mo sìgá ìmọ̀ nígbà táwọn ti wọ́ ọ̀nà tẹ́lẹ̀. Wọ́n ní tọ́mọdé bá sì dàgbà tó kọjá ìbáwí, tó kọjá lílù, ó di àwòmọ́jú. Wọ́n ní táwọn bá wá parọ́ tẹ̀ ẹ́ nígbà tó gbá àwọn tan ọjọ́ ọ̀la wọn ni. Wọ́n ní òṣàwà ìwọ ìní mo ìgbà tó máa lọ bá mi tí wọ́n ní kó lọ bá mi ra sìgá wá àbí bẹ́ẹ̀. Wọ́n ní health táwọn ń gbé ṣé mo like, wọ́n ní pẹ̀lú health tí àwọn báwọn ṣe wà ṣé mo like kí n dàgbà kí mi náà máa live bẹ́ẹ̀ yẹn like because he has like asthma and stuff like that tó pé ẹ mọ̀ he has this upper respiratory issues. Wọ́n ní so àwọn kan sọ fún ẹni for your own good and for the good of your own children, and so that you don't live a hard life of illness, so you can enjoy life itself. Ìbádà kò parọ́ àwọn nǹkan ìtì. Mo wò pé kò sọ̀rọ̀ tí mo lè sọ mọ́. Tí n bá sọ pé mi ní mo mọ́, mo ti sọ tẹ́lẹ̀ rí, ti kò tiẹ̀ fún mi. Kí ni nǹkan tí mo ṣe? I went down on my knees, I held his legs. Mo ní bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí jẹ́ ní níwájú Ọlọ́run tẹ̀ ń sìn pé mi ò dẹ̀ tún mu sìgá láyé mi. Ṣé kìí ṣe ìmùlẹ̀, ṣé kìí ṣe pé èèyàn búra fún yàn nìyẹn? Ṣé mo ṣé nǹkan burú, ṣé ó burú pé mo ṣe ibi tí n bá padà lọ ṣe ní ìjìyà ń bẹ? Ìjìyà. Most people tó bá mu sìgá àti fi sìgá lẹ̀ kò easy one day. Because I did that, it forced me to the point where I couldn't do it. I had to buy alternative, like buy chewing gum, buy candy, buy this and that to be able to get over the whole period. Detoxify ara mi. There's nothing wrong. Tẹ́ bá rí èèyàn tó ń parọ́ fún yín pé òun ò lè búra, tó ń lo ẹ̀sìn, onígbàgbọ́ lé mi, pastor lè mi, kíní kan lòun, wòlíì lòun, bishop lòun. Even ìgbà tó fẹ́ di bishop ṣé kò búra ni? Wọ́n ní kó gbọ́ lé bíbélì ẹ̀ kò ka bíbélì fún ni. Kò sọ pé òun lágbájágbádá òun ọlátòbò tó because who is to tell you who is lying? Ìgbà tó fẹ́ yàwó ẹ̀ tàbí tó fẹ́ ọkọ ṣé wọn ò búra fúnra wọn before men and before God? Tẹ́ bá ti wá láwọn èèyàn tó wá sínú movement báyìí tó ń tàrà ti sọ pé reverend làwọn, wòlíì làwọn, àfáà làwọn, àwọn ò lè búra kankan o. Ọjọ́ kejì òfo, ọjọ́ kejì ọjà. I'm saying this because of my experience in the YSDM and the need for some things. Pé ẹ jẹ́ ká búra ká tó lè sọ ká tó mẹ́nu lé nǹkan tá a fẹ́ sọ yìí. Táwọn kan wá sọ pé àwọn ò lè ṣe àti mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí báyìí.
àbí ṣé gbogbo ò rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí. àwọn èèyàn máa sọ pé ṣèbí Professor Adéníran náà búra ṣé kò dalẹ̀ wọ́n ní ọmọdé búrò kó bojú ẹ̀yìn ṣé òòjọ́ ni olúwere ń pààyàn ni ebó ti búra ẹ sì fi ìbúra lẹ̀ kò ní lọ láìṣẹ̀ ẹ̀ṣẹ̀ iṣẹ́ lásán ṣùgbọ́n tó bá ti ṣẹ́ àmì èèyàn òdẹ̀ ní dáná kó mọ́ ru ìfín àṣegbé kan ò sí tálọ́ bá lọ àbọ̀ ń bọ̀ ni olúkàkùn ló máa kẹsàn-án iṣẹ́ ọwọ́ ẹ̀ tẹ bá ti wá rí ìta ń dẹnu kí n tá ń sọ pé àwọn ò lè búra àwọn lè ṣe yẹn ẹ jẹ́ má sọ tinú yín fún wọn ọmọ Yorùbá ẹ make sure pé anyway Ọlọ́run akọ wọn máa ṣe. Àmín Jésù. Wow, ẹ ṣé gidi gan ni sà, ẹ kú ohùn. Ká tó máa lọ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe níbí báyìí. Bàbá mi Shiny Stars, ẹ ṣé gan ni mo dúpẹ́. Ká tó máa lọ bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan. Kí n tó dúpẹ́, ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá ti bá mi subscribe ní orí YouTube. Fúnkẹ́ Ìyálájé, ẹ jọ̀ọ́ ẹ lọ bá mi ṣe bẹ́ẹ̀. Fúnkẹ́ Ìyálájé, ẹ bá mi like, ẹ share, ẹ bá mi comment. Ẹ máa rí aago kínkínní kékeré kan báyìí ní ẹ̀gbẹ́, ẹ bá mi turn it on. So tá bá ti jáde, ẹ máa rí ní YouTube. Ní ọ̀dọ̀ Dr. Michaela, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe bákan náà. Ní orí Facebook. Ẹ jọ̀ọ́ Ìyálájé má bínú. Additionally, mo ka comment kan earlier. Then kan sọ pé bàbá yìí lókè lè ní information tí some people lè má ní. Ẹ jẹ́ kí nǹkan disabuse mind wa fún kankan. Ṣé rí kò sí àtúnyẹ àsàkàtà lè máa sọ káàkiri anywhere. The fact remains pé yes bàbá wọn lè ní information o ṣùgbọ́n ṣé wọ́n fẹ́ ní information ju bàbá Akíntóyè lọ àti pé tó bá dẹ̀ wá ní information gbogbo ọmọ Yorùbá ló gbà pé bàbá Akíntóyè is our only leader in this struggle, not the Yoruba leader per se, but the leader for the autonomy of Yoruba, for self-determination of the Yoruba people. Ṣé tó bá dẹ̀ wá ní information yẹn kò yẹ kán especially because of his role, the role he has played in the movement, does it not warrant that he reveal that information to the leadership of the organization? Don't believe of the movement that he championed for 2 years. Ẹ má jẹ́ ká pa ọ̀tàn ara jẹ́ o. Ẹ jẹ́ kí tòótọ́ ọ̀rọ̀ bá ti fojú hàn wá. Ẹ jẹ́ ká dìímú bẹ́ẹ̀. Let us treat it as the truth. Don't let us sugarcoat, camouflage, decorate, or rebuild it in any kind of way. It is what it is. It appears. Gbàtẹ́ mi rí àṣírí tí mo ti rí ibi tí onítìrí ń tẹ́ wa lọ. Ẹ lè ṣe ẹlẹ́rìí mi bí. Gbogbo àwọn tó yìí fẹ́ máa fún ní excuse nínú meetings tá a máa ń ṣe nígbà tá a wà nínú mega rally. Ẹ rí pé mi ò ń gbẹ́nu tèmi dákẹ́. Because I will not let you insult my intelligence. People should not be allowed. Ṣẹ́rí a lè máa fún àwọn ní excuses. Don't be giving people excuses. Let them speak out their mind and you know your own truth. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni sọ. Bí mo ṣe ń sọ lọ, ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé ẹ bá mi lọ sórí YouTube mi láti lọ subscribe Fúnkẹ́ Ìyálájé. Ẹ lọ bá mi subscribe. Ẹ bá mi like. Tẹ́ bá ti subscribe tán, ẹ máa rí aago kékeré kan ní ẹ̀gbẹ́ bẹ̀. Ẹ bá mi turn it on. So tí n bá ti jáde, ẹ máa lè rí. Bákan náà, ẹ bá mi lọ sí ọ̀dọ̀ Dr. Michaela TV. Ẹ bá mi ṣe bákan náà subscribe. Ẹ bá mi like. So orí Facebook, ibi tí n ti máa ń ṣe ètò ni Fúnkẹ́ Ìyálájé Global. Fúnkẹ́ Ìyálájé Global. Ẹ jọ̀ọ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi. Ẹ ṣé gidigidi gan. Mo wá fi àsìkò yìí bákan náà dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ̀yin ará ilé, ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin dádì mi, bàbá Líṣìdà, mọ́mì Rose Lawan, Bọ́sẹ̀dé Sunday. Ẹ ṣé gidigidi gan. Dádì Ṣọlá tí bàbá mi tán pè wọlé gbogbo, màmá mi Fúnmilọ́lá Bello. Tí n bá ní kí n dárúkọ ní kọ̀ọ̀kan, ìyàwó Amọ́dún ní Adé, ìyàwó ẹ̀gbọ́n mi, ìyàwó dádì mi Yèyí Oge tí a ti Madam Àlùkò Olúwatósìn, mọ́mí Fúnkẹ́ Òkèlọ́lá, mọ́mí Rẹ̀mí, ẹ wò gbogbo yín pátápátá ní kọ̀ọ̀kan. Tí n bá ní kí n dárúkọ Daddy Shiny Stars, ẹ wò ó pọ̀ bàjẹ́. Mi ò lè dárúkọ yín tán, ṣùgbọ́n mo dúpẹ́. Mi ò rí Ella lénìí, grandma, mọ́mí Fúnmilọ́lá Bello, ibo ni ọ̀rẹ́ mi wà? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ ṣe fọ́rẹ́ mi mọ́mì? Ó dọ̀la náà a máa sọ̀rọ̀ máa pè yín lágbára lọ́wọ́ Ọlọ́run.
ẹ ṣé gidigidi gan. Mi ò rí comment ọ̀rẹ́ mi, mo miss ẹ. Ibo ló lọ? Ṣó jáde léni ni? Kò tiẹ̀ béèrè ọ̀rẹ́ léni. So ẹ bá mi kí dáadáa. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀yin bàbá mi àti ẹ̀yin màmá mi, lágbára lọ́wọ́ Ọlọ́run àti ẹ̀yin àti èmi títí tá máa fi dàgbà, tá máa fi dògbó, tá máa fi kọjá lọ sí ọ̀dọ̀ Jésù Kristi. Àní mọ̀ korò láyé o, lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo appreciate yín gidigidi gan ni. Ẹ̀yin tí aládùúró tì mí, ẹ̀yin tó yẹ pé kí n tó jáde báyẹn ti wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń pè, tẹ́ máa ń ṣàdúrà fún mi, kí ni mo jẹ́, kí ni mo ní, ṣùgbọ́n ẹ ṣáà nífẹ̀ẹ́ Ọlọ́run nínú ayé mi. Ẹ dúró tì mí. Ọlọ́run máa bá mi dúró ti ilé àti ọ̀nà yín. Ojú ò kí ń ti iná alẹ́, ojú ò ní tì yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ní mọ̀ korò, ẹ ní rí dààmú. Ẹrù tí abiyamọ kì í tú, wọn ò ní gbé ká mọ́ yín nílé o. Àtèmi náà bákan náà lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìfẹ́ tí Ọlọ́run fi so wá pọ̀, Ọlọ́run ò ní paná ìfẹ́ náà lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìfẹ́ òun ni àkójá òfin. Ẹ wo bàbá tí wọ́n pè wọlé láàsìyàn. Wọ́n sọ nǹkan kan mo dẹ̀ mú dání. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí n bá bẹ̀rẹ̀ tó, ó ti wà nínú nǹkan tó ń gbé mi lọ́kàn tí n fẹ́ sọ. Ṣùgbọ́n ṣé mọ̀ pé ọ̀rọ̀ wa èèyàn láti ṣọ́ra béèyàn ṣe máa gbé kalẹ̀. So ṣé ọ̀rọ̀ mi yé yín? Nǹkan tó ṣe kókó tó ṣe pàtàkì ni. Ọlọ́run kó bá wa fi ọ̀run kẹ́ bàbá wa olóògbé Ọbáfẹ́mi Oyèníyì Jeremiah. Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ó wà nínú nǹkan tí mo ṣe fẹ́ràn bàbá yẹn. A ní láti jókòó ká lú àròjinlẹ̀ àwọn ọmọ Yorùbá. Èmi náà mo lọ́wọ́ ńbẹ̀ o, kò yọ mí sílẹ̀ torí ọmọ Yorùbá ni mí. Tó bá jẹ́ pé tòótọ́ mo nífẹ̀ẹ́ ìran mi dénúdénú tọkàntọkàn. Nǹkan tí èèyàn láti lò ní. So mo ń wá bí mo ṣe a máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé lórí, pàápàá jùlọ ní àsìkò tí a wà yìí. Àsìkò tó le gan ni, tó gbẹlẹgẹ́. Kọ́lọ́run kó ṣàánú fún wa ni. Ẹ ṣé mọ́mì mi Adéjọkẹ́ Ọmọláyọ̀, ìyá ọkọ Bọ́mfìtà. So ìyá lọ bẹ́ẹ̀. Nǹkan tí mo wá sọ lọ lẹ́ẹ̀kan kí n tó gbàgbé, mo ń sọ pé títí ayé ni màá máa dúpẹ́ lọ́dọ̀ bàbá Bánjí Akíntóyè. Èmi ò fẹ́ mọ̀ tèmi, èmi sì bàbá Akíntóyè, mo kí yín dáadáa. Bí etí yín bá ń já bí mo ṣe máa ń sọ, Fúnkẹ́ Ìyálájé, ọmọ wọn ní Ṣakí Ògún Òrọ̀kè ni ó ń pè yín o. Bẹ́ẹ̀ ni. Wọ́n pè yín sí àìkú baálẹ̀ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àtọjọ́ tí mo ti rí bàbá yàn tí mo ti láìkì bàbá, bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wá wò ìrìn àjò yẹn ló jẹ́ kí n pàdé bàbá mi tí mò ń pè ní bàbá ẹgbẹ́ mi lẹ́nu, Dr. Moses Abiodun Òjó. Ẹ wo Dr. Michaela, ìyá mi Mọ́dún ní Adé, mọ́mí Adéjọkẹ́ Ọmọláyọ̀, chairman, Prophet Ológunlolúwa, mọ́mí Great God. Àwọn mọ́mí Adéjọkẹ́ Ọmọláyọ̀, bí mo ṣe ń bá wọn ṣeré pé àwọn Èkó, pé àwọn ìyá ọkọ Bọ́mfìtà. Ṣé rí gbogbo wọn báyàn? Àti bẹ́ẹ̀ lọ, bàbá mi Líṣìdà, àti bẹ́ẹ̀ lọ. Ẹ wo bí mo ṣe ń bá ṣe rí. Ẹ wá wo ìfẹ́ yàn tó ṣo, tí kì bá ṣe bẹ́ẹ̀ a lè mọ́ra, kì í ṣe kú kì í ṣe tààmù. Gbogbo yín tó jẹ́ pé ọkàn mi balẹ̀ pé màá ní nǹkan tó dáa ṣe níbi tí mo wà. Ẹ̀yin gan-an mo wá ti ní ẹbí mi, àwọn ẹbí mi wá pọ̀ káàkiri. Ṣé gẹ̀ẹ́sì mi, inú èmi náà wá ń dùn, ayọ̀ mi wá kún pé wáò, Olúwa mo dúpẹ́ nítorí pé ìpè ni. Ó jẹ́ pè mí. So ṣé rí kíní yan dìpù gidi gan ni. Ẹ wo bàbá tí mò ń sọ yìí, bàbá tí wọ́n dolóògbé, bàbá Adéwùsì. Mi ò mọ̀ wọ́n rí láti ibikíbi. Ó wá ṣẹlẹ̀ pé ibì kan náà la jìjọ ń gbé. Bàbá wa mú mi bí ọmọ nígbà tí wọ́n wà láyé. Tí bàbá ò bá gbúrò mi, èmi ló yẹ kí n máa pè bàbá o, ẹ máa gbọ́ o. Bàbá wa tún máa pè mí, bàbá lè pè mí lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Láàárín ọ̀sẹ̀, bàbá lè pè mí lẹ́ẹ̀mẹ́rin láàárín ọ̀sẹ̀ kan. Pé mi ò gbúrò ẹni o, ṣé dáadáa ló wà? Àwọn ọmọ ń kọ́ igbá wo, ṣé mi àtọmọ mi kan mo dẹ̀ sí mú adìjọ lọ síbẹ̀ ni. Wọ́n máa bè bàbá ṣèrántí orúkọ ọmọ yẹn. Kí ni nǹkan tó fà? Ìfẹ́. So bó ṣe yẹ kó rí nìyẹn. Àwọn nǹkan tí a máa sọ̀rọ̀ lé lórí nìyẹn. So ẹjọ́ tìtorí Ọlọ́run. Ìyàn ẹjọ́. So ó di ọjọ́ mi, ọjọ́ rẹ̀ a máa tẹ̀. Dádì ń pè. Ok, ẹ káàbọ̀ padà sà. Hello, Ìyálájé. Hello sà. Ǹlẹ́kúṣẹ́. Yes sà, ẹ ṣé gan sà. Ṣé rí mo kàn fẹ́ sáré sọ ọ̀rọ̀ kékeré kan. Ok. Ṣé rí àwa ọmọ Yorùbá, èmi náà ọmọ Yorùbá, láti ilé bàbá àti ilé ìyá, ọmọ Yorùbá gidi mi ní àbùlà.
mi ní àbùlà rárá ọmọ Yorùbá gidi ni mi ilé bàbá o ìdílé ìyá ṣe ní àwọn Yorùbá ká wá ọ̀nà tó jẹ́ pé a máa fi òtítọ́ inú ká máa fi bára lò ìfẹ́ ká máa fi bára wa lò ká dẹ̀ mú àbòsí ọ̀tẹ̀ ìlara ká mú kúrò ibi táwa ọmọ Yorùbá wà lé kì í ṣe ipò tó yẹ ká wà lẹ́ni dáwà o Ọlọ́run má jẹ́ ká dòrò ẹ̀ ká di èrò ẹ̀yẹ o. Àmín o. Má wà láwa yìí o. Kì í ṣe ibi tó yẹ ká wà lélẹ́yìí because Ọlọ́run fún wa ní ọgbọ́n àti ìmọ̀ àti òye àwọn ọmọ Yorùbá. Kó wá di wípé àwọn àtọ̀húnrìnwá ló dàbẹ̀ pé ó ń jọba lórí wa. Because nǹkan abúlé kì í ṣe nǹkan tó kì í ṣe bí tá a wà láwà yìí but ká try máa fi òtítọ́ inú àti ìfẹ́ ká máa fi bára wa lò nǹkan tí mo kàn ní kí n sọ nìyẹn ṣe. Ẹ ṣé gan ni dádì mi ẹ wo ẹ pẹ́ fún wa sà ẹ ṣé gan ni gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ lọ bí nǹkan tí dádì sọ wọ́n tún pè wọlé ẹ wo grandma orí kan ni wa ni wọ́n tún aláwọn grandma tó pọ̀ gan grandma orí kan ni wọ́n ti dé ṣé mọ̀ mi ò rí wọn rí àríra rí ṣùgbọ́n kí ló jẹ́ ká pàdé ṣé ti rí káàbọ̀ mọ́mì ṣé dáadáa lẹ́dẹ́ ẹ kú àná olúwa ṣeun ẹ bá wa kí gbogbo lé o àjíǹde ara túbọ̀ máa jẹ yín o alẹ́ yín á dára o lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ káàbọ̀ padà mà ẹ ṣé gidi gan ni mo mórè o adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ amórè ẹ ṣé gidigidi gan ọ̀rẹ́ mi first time tí wọ́n máa kọ́ darapọ̀ mọ́ wa ni wọ́n dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ yín mi ò mọ̀ bóyá rí comment wọn dáàdì ọ̀rẹ́ mi madam ẹlẹ́ ọlátúnjí so wọ́n dúpẹ́ pé ẹ ṣe fún àdúró sí yes ọ̀rẹ́ mi dáadáa gan èèyàn ni wọ́n ní yes so ẹ ṣé gidi gan ni mo dúpẹ́ o so gbogbo ẹ̀yin ará alẹ́ ẹ̀yin màmá mi tẹ́ wà lọ́jọ́ alẹ́ yín á dára jù òwúrọ̀ lọ mọ́mí mi fún mi lọ́lá bello brahma ẹ bá mi kí ọ̀rẹ́ mi dáadáa pé a mísẹ̀ ní orí ìkànnì lẹ́nìí lẹ́ẹ̀kan sí ẹ máa jèrè gbogbo wọn o gbogbo ẹ̀yin abiyamọ pátápátá àtẹ̀yin àtèmi a ti jìyà lórí àwọn ọmọ àní jìyà lọ́wọ́ wọn o ọmọ aráyé wọn ò ní ti bí ọmọ mẹ́yìn àti èmi o lórúkọ Jésù gbogbo ibi tí bàtà ń ta oníkálukú wa lẹ́sẹ̀ ọ̀run máa bá mi bu òróró òtura sí o lágbára lọ́wọ́ náà gbogbo bó wá ti lè wò kẹ́yìn àtèmi pẹ́ tó láyé àní mọ ojú orí kankan nínú àwọn ọmọ wa àjọ wa láàrin àwọn ọmọ yìí jẹ́ àní sunkún Ọlọ́run ọmọ aráyé ò ní fi wọ́n dà wá láàmú lágbára lọ́wọ́ Ọlọ́run nígbà tí ìsọ ọmọ bá ń jiná fún gbogbo wa kò ní bá wa nínú sàárè o kò dẹ̀ ní bá wa nínú olùfẹ́ àìsàn lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ ṣé gidigidi gan mo mórè dádì mi ẹ̀gbọ́n mi bàbá ẹgbẹ́ mi Dr. Moses Abiodun Òjó mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ yín ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ ẹ kú àdúrótì mo mórè o mo dúpẹ́ mi ò lè dúpẹ́ tán iṣu ọmọ á jiná fún yín jẹ lágbára lọ́wọ́ Ọlọ́run ilé yín ò ní dílé onílé àwọn ọmọ yín wọ́n ní di ọmọ lọ́mọ o nígbà tí àsìkò bá tó tẹ bá máa fẹ̀yìntì tẹ máa jẹ wọn mọ́ wọn ò ní fi fúláwà sànjọ fún yín lágbára lọ́wọ́ Ọlọ́run gbogbo ibi tí àwọn ọmọ yín bá ń dé ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé àánú Ọlọ́run àánú tó ju ọjọ́ orí wọn lọ wọ́n máa rí gbà ní o àánú máa fún wọn ní gbogbo ọ̀nà wọn gbogbo ojú rere àti àánú Ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run àti wá wọn lẹ́mọ̀ lẹ́ẹ̀kan sí ẹ ní máa ti lọ ẹnikẹ́ni nínú wọn lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ ṣé gidigidi gan o ẹ ní ṣàìsàn lórúkọ Jésù ẹ ní ṣàìsàn o ẹ ní ṣàìsàn lórúkọ Jésù. ẹ ṣé mo dúpẹ́ mo kí bẹ́ẹ̀ ṣe ní àárí bẹ́ẹ̀ àṣẹ àdèṣẹ fẹ́yìn náà òbí tẹ̀ ń ojú Ọlọ́run fún Ọlọ́run àdá yín lóhùn ètò yìí àbọ̀ kékeré má bẹ̀rù ni dídùn Ọlọ́run ni a sọ di ńlá lágbára Ọlọ́run á gbòòrò ààrẹ ní tẹ́bọ̀ ń díẹ̀ lágbára Ọlọ́run á máa fún yín ṣe ọgbọ́n ìmọ̀ràn Ọlọ́run àjogún ẹ̀ fún yín àlàáfíà Ọlọ́run máa bá mi fi rògbà yín ká ẹ ṣé thank you so much mo kí gbogbo olólùfẹ́ ètò Ìyálájé a kú tòní Ọlọ́run máa dá wa sí lágbára Ọlọ́run àwọn náà á tún pàdé ní ọjọ́ mẹ́jọ ìwà ayọ̀ lásìmọ̀ gbọ́ nígboro wa thank you so much adelébárí o àkóyá ibi Ọlọ́run kó pẹ̀lú thank you. ẹ ṣé gan ni
ẹ bá mi kí grandma o pé ọjọ́ alẹ́ wọn ó máa dára o lágbára lọ́wọ́ Ọlọ́run Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀ o ẹ ṣé gidi gan ni sà ẹ ṣé gbogbo lé ẹ ṣé dúpẹ́ o ó dàárọ̀ gbogbo lé. Ìyálájé ti dé o aláyọ̀. Fúnkẹ́ Ìyálájé ti dé pèdèpèdè tó méde pè níwájú elédè tó gbèdè lọ́wọ́ melédè tó fi kọ́ melédè jẹ́. Ah, Ìyálájé mi Fúnkẹ́ o. Sọ̀rọ̀sọ̀rọ̀ tó mòye o àfẹ́gbọ́ ẹ yàtọ̀ sáwọn gbàǹtù ẹ̀yọ̀ bàbá wọn lẹ́jẹ́. Yàtọ̀ sáwọn gbàǹtù ẹ̀yọ̀ bàbá wọn lẹ́jẹ́. Níbi ká sọ̀rọ̀ kó dáńtọ́ ẹ̀yin màlẹ́ ní. Níbi ká sọ̀rọ̀ kó mọ́ ọpọlọ wá ẹ̀yin màlẹ́ ní. Ìyálájé mi ò alára o. Ìyálájé ni o pé kẹ́ máa wá. Ó ní kẹ́ jẹ́ ká pàdé lórí ìkànnì yìí o. Èmi àti Dr. Mike o Mike Ọlá o Bàbí Ọlágúnjú ó ní kẹ́ máa bọ̀. Onífà gọ́gù lóní kájọ wá ẹ jẹ́ ká sọ̀rọ̀ àsọyé pọ̀ lórí ìkànnì yìí o lórí ìkànnì Ìyálájé mi Fúnkẹ́ o ọmọ wọn ní sàgé ọ̀rọ̀ gbẹ àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Kò mà sẹ́ni tó lè mọ̀ pọ̀ bí ò bá sọ lọ́mọ o. Ìyálájé àti Dr. Mike o àwọn sani. náà lè ṣe o náà lè ṣe. Ìyálájé àti Dr. Mike àwọn sani. náà lè ṣe o náà lè ṣe. ọ̀rọ̀ lórí ìgbéyàwó àwọn ni o. lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àwọn ni o. lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àwọn ni o. lórí ohun tó ń trendy lágbàáyé àwọn ni o. Ìyálájé àti Dr. Mike ló ní kẹ́ máa bọ̀. Ẹ máa bọ̀. ẹ jẹ́ ká jọ gbọ́. ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́. ẹ máa bọ̀. ẹ jẹ́ ká jọ gbọ́. ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́. Bàmí Moses Abiodun Òjó ló ní wípé ẹ jẹ́ ká yọ̀ o ẹ mú kalẹ̀ sílẹ̀ ẹ wá gbọ́ wa o ọ̀rọ̀ tó dáńtọ́ ọ̀rọ̀ tó kún ọ̀rọ̀ tó mọ́pọlọ wá tó mú làákà ìdání ẹ mú kalẹ̀ sílẹ̀ jẹ́ ká jọ gbọ́. Dr. Moses Abiodun ọmọ wọn ní Ìgbàjọ Òjó